Òní ni ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2025. A bẹ̀rẹ̀ ètò ní déédé aago 4:06. Ẹ máa bá ní ká lọ, ẹ ṣeun. A kí gbogbo wa lógúnlógún, a kí gbogbo wa lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ẹ kú déédé àsìkò yìí, ẹ sì kú ìsinmi tó ń bọ̀. Olúwa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Ṣé a ti múra sílẹ̀? Ṣé oníkálukú wa ti múra sílẹ̀? Bàbá ti múra sílẹ̀. Ó máa dára fún gbogbo wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ kú àbọ̀ sí orí ètò. Ẹ kú àbọ̀ sí orí ètò ẹ̀yin ọmọ aládé. Ẹ ṣeun. A kí gbogbo wa lógúnlógún, a kí gbogbo wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ kí gbogbo wa tẹlẹ́ṣọ̀ọ́, a kí gbogbo wa o. Òní. Ẹ ṣeun. Ẹ jọ̀wọ́ o, mò ń bọ̀ o. Mò ń bọ̀, ẹ jọ̀wọ́. Ẹ jọ̀wọ́. Ẹ jọ̀wọ́. Mò ń bọ̀ o. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀wọ́. Ẹ dákun, ẹ jọ̀wọ́ o. Mò ń bọ̀, ẹ jọ̀wọ́ o. Ẹ má bínú o. The Bluetooth device is connected successfully. Ẹ ṣeun. Ẹ ní sùúrù o, ẹ jọ̀wọ́. Elédùmarè ọwọ́ má ṣe gbé aṣáájú ayé ẹ̀gún ṣìgún fún àwa mọ̀ yìí. Peace ẹ̀ka ẹsẹ̀ ní tẹ́dùmarè. Ìmúlẹ̀ ọba ògo tẹ́ni ìmúlẹ̀ sí ìdíjẹ́ náà sí Yorùbá People of Democratic Republic of the Yorùbá. Akoko mare o, omo abale soro, ilé lanu ode o. Akoko mare o, Elédùmarè kò wálé o. Akota ayayo, ege wa níjà o. Ashida age wa níjà o. Ọba aláyé ege wa níjà o. Àwọn mọ́rìndé ege wa níjà o. Àkẹ́sí ìnàbọ̀ aláyé ege wa níjà. Ifá ológun àzọ̀rọ̀ dáyó. Ifá ológun àzọ̀rọ̀ dáyó. Ṣọ̀rọ̀ ọmọ Yorùbá dáyó. Ṣọ̀rọ̀ ọmọ Yorùbá níre. Kájagun káṣẹ́gun. Ifá ológun ṣọ̀rọ̀ ọmọ Yorùbá dáyó. Èjì ògèbè wá o. Èjì ògèbè wá o. Èjì ògèbè EY Peace. Èjì ògèbè wá o. Elise. Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lódèròdé, onínú funfun, aláyà funfun, máa jẹ́ kí ọ̀tá tayẹ̀ jẹ sí. Àjọ ọkùn fún ọmọ aládé nánìdé. Ẹ jẹ́ kí agbára wà ló àmọ́ mi sí náà fi ọ̀tá inú ilé. Àwọn máa dídì ìdàdé wá níjà. Òtíà ọmọ adé. Ẹ
did for the Democratic Republic of the Yoruba. Ani asiko mare, akoko mare o. Omo alade edide, omo alade edide, akinkonyo. Omo alade edide ki aparabo minji denusi Yoruba people security. Iwa best. Eyin akinkonyo omo Yoruba tu ani o manda bro edide. Eyin omo akinkonyo ebera neleki edide. Eyin omo akinkonyo iwa ibera neleki edide. Ema je ki won ba ile baba lawa ki won pa iranwaro. Akoko mare o, asiko marere. Akoko mare o, wani bera nile ki edide. Omo alade, nagira nilade. Alale Yoruba kesino edide. Alale Yoruba kesino akinkonju edide. Oh no, oguno olulakae oshimnolge olominile feje diwege aje otailge Yoruba niko fiwege. Ojú kolobiti, kolobiti, kolobiti. Ojú kolobiti, kolobiti, kolobiti. Egora nilege dide. Omo alade kesino. Ani akinkonju edide. Edide aye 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 aye. Shango olukoso. Shango olukoso. Shango olukoso. Ayara ina kata yari yari. Ina loju ina kenu. Olukoso ayara ina. Omo alade kaisino edide. Egungu ile, osha ile, egungu ile, osha ile, ike Yoruba kesino edide. Egungu ile, nidide. Akinkonyu omo Yoruba edide. Esulalio, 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 esulalio. Ojiri oko. Esulalu emora orita ngeta moda. Como ala de kesino. Agora nile kegide. Adide si oro mo ala de. Omi ko bodo ke yinbo ibin momo iwa ipistilelu. Ọjọ́ ṣèké jáwé. Ọjọ́ ṣèké jáwé. Ebera nílé dé dídé. Ọmọ wọn ládé wá ní kàkẹ́sì lọ́gbọ́lé. Ó gba inú ẹlẹ́ tí àmúlísí mọ́ fẹ́ táwọn ọmọládé. Ó fà dá ìdè ọmọ ọmọládé. Ó fẹ́ bàbá tí ìbùjá. Akinkonju edide. Akinkonju edide. Ani akinkonju edide. Akinkonju edide. Ani kasai omera kuiku democracy. Republic of the Yoruba. Ẹ ṣeun akíwa lógúnlógún akíwa lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ kúrí ètò. Ẹ kú àbọ̀ sórí ètò ti ẹ̀yin Democratic Republic of the Yoruba IYP.
orí ètò tiwantiwa ti gbogbo àwa ọmọ aládé. Ẹ kú àbọ̀. Òní ọjọ́ èpè lòní jẹ́ fún China. Ọjọ́ èpè ni òní jẹ́ fún kíni o, ló jẹ́ fún China. China tí ẹ̀ ń wò yìí, tí n bá sọ fún yín pé China jẹ́ ìlú tó jẹ́ wípé ó ń ṣèkà fún gbogbo Áfíríkà àti Asia gangan, ẹ ó rí wípé China àwọn náà ní ìlú arógobògo jẹ́. Àwọn ni wọ́n sáìn kọ́ńtrákìtì láti yá wọn lówó. Wọ́n sáìn kọ́ńtrákìtì wípé gbogbo ọmọ ilẹ̀ Democratic Republic of the Yorùbá pátá àti ti ìlú arógobògo jẹ́ pátá. Wọ́n sáìn Bala Bulu ó sáìn kọ́ńtrákìtì fún wọn pé kí wọ́n máa yọ kíndìnrín yín. China ló sáìn ẹ̀ fún pé kí wọ́n máa yọ kíndìnrín yín. Kíndìnrín yín wọ́n ń yọ àbí wọn ò yọ? Àwa tí ẹ̀ kọ́kọ́ rò wípé àwọn amúnisìn ni wọ́n sáìn kọ́ńtrákìtì yẹn fún. Àṣẹ amúnisìn kọ́, àṣẹ China ni wọ́n gbé fún pé kí ọmọ sáìn kán máa yọ kíndìnrín yín láì jẹ́ kẹ́ ẹ gbọ́. Àwọn ni wọ́n ní kí wọ́n máa yọ kíndìnrín yín nítorí pé wọ́n fẹ́ yá wọn lówó. Wọ́n fẹ́ yá Bala Bulu lówó. Bala Bulu ti kọwọ́ bọ̀ wípé kán máa yọ kíndìnrín yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú tí wọ́n ti yọ kíndìnrín ẹ̀, tí kíndìnrín kò kú, kò lè ṣiṣẹ́ mọ́. Wọ́n ti yọ gbogbo kíndìnrín bóde lára ọ̀pọ̀lọpọ̀ aboyún tó lọ bímọ sí ilé ìwòsàn. Wọ́n ti ṣe ètò yìí pé kí China ó máa gbé lọ. Bẹ́ẹ̀ bá rántí nígbà kan, àwọn èèyàn tán bá kú, ńgbà tí wọ́n bá fi gba òkú, wọ́n ti yọ okó wọn sọnù, wọ́n ti yọ okó wọn lọ. Àwọn ni ń gbà, China náà ló ń gbà. Bẹ́ẹ̀ bá rántí ìgbà yẹn tá a gbé bóde tí wọ́n ní wọ́n mú wọn níbi tí wọ́n ti ń gbé àwọn nǹkan kan tí ọkùnrin lọ sí China. Ṣé ẹ ti rí wípé Bala Bulu ó ti fi ọwọ́ bọ̀wé fún àwọn China láti máa ṣe tó bá wù wọ́n lórí ilẹ̀ wa? Bí ẹ ò bá gbàgbé, láìpẹ́ yìí ẹnìkan gbóhùn bóde pé kódà China wọ́n máa ń ṣe kíni o, wọ́n máa ń san owó fún àwọn terrorist tàbí Boko Haram láti bá wọn gba ilẹ̀. Wọ́n á sanwó fún wọn pé kán lọ ọyá ilẹ̀, ẹ lọ gbalẹ̀ fún wa, nítorí wípé ibi tí ẹ bá máa gbà fún wa, kẹ́ ẹ rí wípé ohun àlùmọ́ọ́nì bẹ́ńbẹ́, kẹ́ ẹ lọ kógun jà wọ́n, kẹ́ ẹ pa wọ́n dànù, káwọn lè gba ilẹ̀ náà láti máa wá ẹkùsà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní Benue gan-an tẹ̀ ń wò yẹn, ńgbà tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ, ṣé ẹ mọ̀ wípé ìtorí pé China ó ti rí nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ ń bẹ̀ ló ṣe ní kí Boko Haram, àwọn herdsmen, àwọn terrorists kan lọ gbabẹ̀ fún àwọn. Kí ẹ má rò wípé China nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ dé Congo náà, àwọn náà ní apààyàn lọ rẹpẹtẹ níbẹ̀ láti gba ilẹ̀ wọn. Bẹ́ẹ̀ dé Bangladesh, àwọn náà ní gba kíndìnrín àwọn ọmọ ènìyàn ń bẹ̀, títí débi pé àwọn Bangladesh sọ wípé kí àwọn ò fẹ́ rí kíni o, àwọn ò fẹ́ rí China lórí ilẹ̀ àwọn, torí pé mọ́dárà ni wọ́n. Wọ́n ń yọ organs àwọn èèyàn, wọ́n ń yọ kíndìnrín àwọn èèyàn. Ẹ̀rí là ń gbé jáde fún yín kẹ́ ẹ lè mọ̀ iṣẹ́ tí China ń ṣe kiri. Iṣẹ́ ọwọ́ China lẹ̀ ń wò yìí.
ní United Nations wọ́n lọ fi ẹ̀hónú wọn hàn bẹ́ẹ̀ pé kí China kó stop murdering our people for organs. Wọ́n ń pa àwọn èèyàn ní Bangladesh, wọ́n ń yọ kíndìnrín wọn lọ gẹ́gẹ́ bí Bálàbùlù bó ṣe gbé ti ilẹ̀ Arírèmáṣe Arógòbògò jẹ́ tí wọ́n fi ń yọ kíndìnrín aboyún àti èèyàn tí ara ò bá yá, wọ́n yọ kíndìnrín wọn lọ. Sẹ́yìn náà ti ríṣẹ́ báyìí, ẹ̀rí là ń gbé jáde fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé China ṣàdédé sọ wípé Nigeria is a sovereign city ní nǹkan tí ò jẹ́ sovereign tí wọ́n mọ̀ pé àgámà. Ṣùgbọ́n iṣẹ́ tí a ti gbé fún Bálàbùlù ni pé kán máa yọ organs yín, nítorí pé China ò lè wọ ìlú kan láì jẹ́ wípé ó yá wọn lówó. Nígbà tó bá dẹ̀ ti yá wọn lówó, yóò sọ nǹkan tó attach mọ́ owó tí wọ́n ń yá yín. China ní yá Bálàbùlù lówó. China sì ti China ó béèrè wípé ìkíni ó máa fún wa dípò ẹ̀, bó ṣe lẹ̀, bó ṣoko yín, bó ṣe àlùmọ́nì yín, bó ṣe kíni o, bó ṣe nǹkan tí ń bẹ nínú òkun wa, òkun àbí sí òkun tí ń bẹ ń bẹ, wọ́n á ní àwọn ọmọ gbà. Kí ni ẹ rí tó ń ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé China ó ń kọ́ kíni o, ọkọ̀ airport sí Murtala Muhammed. Kẹ́ ẹ lè mọ̀ gbogbo nǹkan tí wọ́n máa ń béèrè rèé kí wọ́n tó lè yá ìlú kan lówó. Wọn ò ní sọ pé àwọn ò ní fún ẹ, wọ́n yá ọ lówó, ṣùgbọ́n nǹkan tí wọ́n ó fi gbà lọ́wọ́ ẹ, ìwọ́gàn ò ní lè sọ tán. Ara kan tó ṣẹlẹ̀ sí ìlú Arírèmáṣe Arógòbògò jẹ́nu. Wọ́n ti gba ilẹ̀ lọ́wọ́ wọn lórí owó orí ilẹ̀ ni wọ́n máa ń tà tí wọ́n fi máa ń gba owó lọ́wọ́ China. Ẹ ó rí i pé China ò kì í ṣe ìlú gidi, ìlú tí ń ba nǹkan jẹ́ ni nílùú wọn lọ́hùn. Ṣé wọ́n lè gba ẹnikẹ́ni láàyè kó máa yọ organs wọn? Ṣùgbọ́n ẹ̀yin náà wo àwọn olóbùkú tá a ní tẹ́ ń pè lágbà, àwọn ọ̀bàyéjẹ́ tẹ́ ń wò wọ̀nyẹn, àwọn náà ń talẹ̀ yín fún China, wọ́n ń gba owó ribiribi lọ́wọ́ China. Àwọn tí wọn ò kì í ṣe ọba, wọ́n ń pera wọn lọ́ba. Àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń ta gbogbo nǹkan ní yín fún China. Àwọn náà ni a sọ pé tí wọn ò kì í ṣọba, àwọn náà ni a tó ń gbé oyè fún China. Wọ́n ń gbé máyégún fún wọn, wọ́n ń gbé ìyálọ́jà fún wọn, wọ́n ń gbé ìyálóde fún wọn. Gbogbo ẹ̀ náà ni wọ́n ń ṣe. Àwọn ọ̀bàyéjẹ́ tẹ̀ ń wò yẹn, kẹ́ ẹ lè mọ̀ pé kò ságbà kan nílẹ̀ Yorùbá. Àwọn àgbà òfòí àti àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí àti olóṣèlú àtàwọn gómìnà olóbùkú, gbogbo wọn ní àparapọ̀ ni wọ́n ń gba gbogbo nǹkan tó jẹ́ tiyín ni wọ́n ń gbé fún kíni o, ni wọ́n ń gbé fún China láti gba owó ribiribi lọ́wọ́ China. Ẹ ó rí i pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe wọ̀nyí, China ṣàdédé máa ṣe nítorí pé a ní àwọn àgbà òfò, àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn ọ̀jẹ̀lú tí ń pera wọn lólóṣèlú àtàwọn gómìnà olóbùkú tó jẹ́ pé wọ́n ti ta ogún ìní wọn fún àjòjì. Òun la ṣe ń sọ fún yín lónìí, èpè lẹ máa gbé fún China. Ẹ ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Ní Kenya wọ́n ti gba gbogbo nǹkan wọn tán, àná ni à ń ṣe. Ó dàbí ẹni pé gbogbo ìlú ní Áfíríkà pátá nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, nǹkan tí wọ́n ń dánwò nìyẹn o. Ó yẹ kó yé wa ní àsìkò yìí, kẹ́ ẹ lè mọ̀ pé China ìṣèlú gidi, ìlú tó jẹ́ pé àwọn gan fúnra wọn ò lè gba nǹkan tí wọ́n fi ń lọ ìlú míì. Ẹ rí i pé gbogbo èèyàn ló ti fẹ́ máa lé wọn dànù kúrò nílùú wọn báyìí nítorí wípé China is a bad luck. Ìlú tí China bá wọ̀, bí wọn ò bá tí ì babẹ̀ jẹ́ pátápátá, wọn ò ní kúrò.
olójú kò mú ọ̀lọ ni wọ́n nítorí ìkà tí wọ́n ń ṣe náà ni wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan wọ̀nyí wọn ò sì lè ṣerú ẹ̀ fún wọn nílùú wọn àbí ní ìgbà kan a ò fi ibi tí wọ́n ti ń lu àwọn ọmọ aládé tí wọ́n fẹ́ lù wọ́n lálùpá tí wọ́n ń lù wọ́n tí wọ́n kó bẹ́ẹ̀tì bò wọ́n ǹjẹ́ ẹnìkan lè ṣe irú ẹ̀ fún wọn nílùú tiwọn tí wọ́n fi ń lu ọmọ aládé nílùkulù láìpẹ́ náà la fi àwọn nǹkan kan hàn yín níbi tí wọ́n ti ń kó owó fún àwọn tẹ́ ń pè lọ́lọ́pàá ìlú yín tí wọ́n ń pera wọn lọ́lọ́pàá tí wọn ò kì í ṣe ọlọ́pàá wọ́n ń pera wọn lọ́lọ́pàá wọn ò ṣe ọlọ́pàá wọ́n ń ya owó fún wọn wọ́n ń bribe wọn àbí ṣé ní ìlú tiwọn ṣé àwa tá a jẹ́ dúdú ṣá lè lọ kọ́ hospital síbẹ̀ ká ní fún àwọn dúdú ni àbí ṣá lè lọ sílùú wọn ká là lọ dá kíní lẹ̀ o a lọ dá fáktìrì lẹ̀ ká sọ fún wọn pé dúdú nìkan làwọn ń fẹ́ ń bẹ̀ ǹjẹ́ ṣeé ṣe ṣùgbọ́n wọ́n ń ṣe gbogbo nǹkan wọ̀nyí lọ́dọ̀ yín ẹ ò fura ẹ̀yin ọmọ aládé ẹ ò mọ̀ pé ẹrú amúnisìn èmi ní a tó fẹ́ kó yín sí amúnisìn náà tó fẹ́ mú yín sí wọ́n fẹ́ kó yín sóko ẹrú míì oko ẹrú míì ní a fẹ́ kó yín lọ òun ni a ṣe ń sọ rándanràndan àwọn tó jẹ́ pé ìlú wọn gan òfò ni wọ́n máa ṣe pápátá níbẹ̀ ìlú wọn yóò dàrú kọjá àlà débi pé ebi ni ó pa wọ́n kú ńbẹ̀ nítorí pé gbogbo ibi tí wọ́n ti ń lọ kó ọrọ̀ ajé tí wọ́n fi ń túlù tí wọ́n ṣe lágbára Ọlọ́run bí wọ́n ṣe ń ṣe yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa kó nǹkan ọrọ̀ ajé ìlú tiwọn tí wọ́n máa kó lọ tẹbi ó pa wọ́n kú tó jẹ́ wípé wọn ò tún rí bá ti ṣe máa ń bẹ̀ ní orí ìlú wọn nílùú China ọmọ aládé wọ́n fẹ́ kó yín sí ẹrú ẹlẹ́ẹ̀kejì ọpẹ́lọpẹ́ màmá wọn ìbá ti ṣe kọjá yẹn torí pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn ni àwọn ọ̀bàyéjẹ́ olóbùkún àtàwọn gómìnà olóbùkún wọn ni a ti tà fún Chinese lórí lẹ́yìn wọ́n tún tàtàtà wọ́n tún ta orí omi yín fún wọn àbí ìlú wo ló lágbára kó gbé nǹkan tí wọ́n fi ń pẹja wá sílùú yín tí wọ́n dẹ̀ ń kó ẹja nílùú yín wọ́n dẹ̀ ń kó lọ sílùú tiwọn bẹ́ẹ̀ òfin àgbáyé ò gbà láàyè láti dán irú ẹ̀ wò ṣùgbọ́n torí àwọn ọ̀bàyéjẹ́ àtàwọn gómìnà olóbùkún àti àwọn ọ̀jẹ̀lú burúkú wọ̀nyẹn àti àwọn ọ̀bàyéjẹ́ gbogbo wọn ní pawọ́pọ̀ náà ta orí omi yín fún China ní nǹkan tó jẹ́ pé àjọ àgbáyé ò fi ọwọ́ sí i. ẹ̀ṣẹ̀ ni fún ẹni ìlúkílùú kan tó bá wá sí ìlú mìíràn láti máa lọ kó ọrọ̀ ajé wọn ẹ̀ṣẹ̀ ni fún ní ọ̀dọ̀ àgbáyé àwọn náà ní aṣòfin àwọn China arúfin ni wọ́n bí wọ́n ṣe sojú bẹ́lúbẹ́lú bíi iná tábà. ẹ̀yin ọmọ aládé ẹ gbéra dìde o ẹ̀yin lẹ mọ̀ o ajá ní Ògún jẹ́ o wọ́n á bẹ́rí ajá sógun ni o òwe ni fún yín ẹ̀yin ọmọ aládé wọ́n á bẹ́rí ajá fógun ni àwọn ọ̀bàyéjẹ́ àwọn ọ̀bàlẹ̀jẹ́ àwọn ọ̀jẹ̀lú àwọn nǹkankan ntọ́ bá wù yín èmi ò ní sọ ṣùgbọ́n wọ́n á bẹ́rí ajá sógun ni ẹ̀yin lè wá mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn wọ́n á bẹ̀rẹ̀ ajá sógun ni o Ògún ìgbà nǹkan mi o ajá ní gbà o ẹ̀jẹ̀ ní mú o ajá ẹran Ògún ni o ẹ̀yin lẹ wá mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe fún wọn ṣùgbọ́n òwe lẹṣin ọ̀rọ̀ lẹṣin òwe wọ́n ní bí ọ̀rọ̀ bá sọnù òwe la fi ń wá mi ò ní sọ jù yẹn lọ àwọn Chinese tí ń bẹ lórílẹ̀‐èdè yín ẹ̀yin lẹ máa ń tẹ́ lè ṣe fún wọn torí wípé wọn ò láṣẹ láti wá ibẹ̀ yẹn torí pé wọn ò fún ẹ̀yin gan láṣẹ láti lọ lù wọn àbí ẹ̀yin ọmọ irú ìyà tí wọ́n fi ń jẹ aráàlú yín even ní àsìkò kíni o ní àsìkò
COVID-19 ẹni bí wọ́n ṣe ti àwọn èèyàn yín sọnù pé kí wọ́n má dénú ìlú àwọn kí wọ́n má débi báyìí kí wọ́n má dénú ibi tí wọ́n ti ń tajà nítorí wípé dúdú ní COVID-19 lára bẹ́ẹ̀ àwọn gan ni wọ́n sì gbé COVID-19 bóde inú ọ̀dọ̀ wọn ni wọ́n ti gbé COVID-19 bọ́ta ẹ̀rí ojú dúdú ẹ̀rí nǹkan tí wọ́n fi ojú dúdú rí ẹ̀yin mọ nǹkan tí wọ́n fi ojú dúdú rí nílùú wọn ní àsìkò COVID-19 tó sì jẹ́ pé àwọn gan ni wọ́n dá COVID-19 lẹ̀ tí wọ́n wá sọ ọmọ aládé ju pé kọ́ máa wọ inú ìlú wọn kọ́ máa wọ ibi tí wọ́n ti ń jẹun kọ́ máa wọ ibi gbá kọ́ máa wọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin náà ẹ wò dáadáa ẹ jọ̀wọ́ ọmọ aládé ẹ wò ó dúdú ọ̀ tó bẹ́ẹ̀ nílùú wọn àwọn sì ń ṣe rádaràdá nílùú tiyín ẹ̀yin sì ń wò wọ́n ran ṣé ẹ̀yin lè lọ ìlú wọn kẹ́ ẹ lọ kọ́ hospital bẹ́ẹ̀ ṣé ẹ̀yin lè lọ ìlú wọn kẹ́ ẹ lọ dá sẹ́lẹ̀ ńbẹ̀ ṣé ẹ̀yin lè lọ ìlú wọn kẹ́ ẹ lọ dá black village lẹ̀ tàbí black town sílẹ̀ nínú ìlú wọn àwọn wálù tiyín wọn náà dá Chinese village sílẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ onílẹ̀ ẹ lè wọ ibi tí wọ́n ṣe gbogbo nǹkan wọ̀nyí sí ọmọ aládé ẹ dìde ẹ jẹ́ kó rí yín pé àbọ̀rọ̀ lásán fọmọlúàbí bó bá dénú ẹ̀ kó dodidi sẹ́yìn lè lọ sílùú wọn kẹ́ ẹ lọ ṣe nǹkan tó bá wù yín bẹ́ẹ̀ wọ́n repatriate yín instantly ní èyí ò ní pé the next available plane tí ń bọ̀ láti ìlú wọn ni wọ́n gbé yín sí tí wọ́n jù yín sílùú yín kí a sì ẹ wò ṣáà lè máa bá bú wọn ni àbá lè máa bá wọn wí àbí bí ò bá sàwọn àgbà òfò tá a ní àtàwọn ọ̀bàyéjẹ́ tá a ní àtàwọn gómìnà olóbùkún tá a ní àtìjọba òfò tá a ní ìyún ìjọba àrírèmọṣẹ arógòbògò jẹ́ ìbọn ni gbà wọn láàyè ṣe bí àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí bí ọ̀jájá tó ti jájà ṣe bóun ló lọ pè wọ́n ní China náà tó ní kí wọ́n máa bọ̀ pé nǹkan ọrọ̀ ajé wà nílẹ̀ àwọn àbí ẹ ò rí nígbà tí àfihàn yìí ń gbà kan tí ọ̀jájá tó kó wọn tó gba àwọn chinko láàyè pé òun fẹ́ máa bá wọn ṣòwò àbí ta ló tó bẹ́ẹ̀ nínú yín tó lè dánrú ẹ̀ wò nílùú tiwọn. òun la ṣe sọ pé ẹ máa pè wọlé lónìí kẹ́ ẹ fún China lépè àtàwọn ọ̀bàyéjẹ́ òfò wọ̀nyẹn àtàwọn gómìnà òfò wọ̀nyẹn àtàwọn àgbà àràjà tí wọ́n sọra wọn dàgbà gidi gbogbo wọn ẹ gbọ́dọ̀ fún wọn lépè lónìí bàbá tí ń parí ọ̀rọ̀ mọ̀mọ́ tí la máa gbé bóde tẹ́ máa bẹ̀rẹ̀ sí fún wọn lépè ẹ sọ fún mi ṣé ẹ̀yin tó bẹ́ẹ̀ mò ń bọ̀ o ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí n tó gbé nǹkan mi ò ní play rẹ̀ sí ọ̀dọ̀ yín pé kẹ́ ẹ rí o ẹ jọ̀ọ́ mi ò ní play rẹ̀ sọ́dọ̀ yín pé kẹ́ ẹ rí ṣùgbọ́n màá gbé bóde ẹ jọ̀wọ́ ẹ ní sùúrù màá fẹ́ kẹ́ ẹ máa gbọ́ torí ó ṣe pàtàkì pé kẹ́ ẹ gbọ́. mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ní o ẹ ní sùúrù mo ń bọ̀ o. ẹ ní sùúrù fún mi ẹ jọ̀wọ́ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ni o kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ even Trump tó sọ fún wọn wípé Boko Haram gbogbo àwọn tẹ́rọ́rìsì ni àwọn China wọ̀nyí ni wọ́n ń ṣe kí ni o ni wọ́n ń sponsor láti gbalẹ̀ yín ẹ ní sùúrù fún mi ẹ jọ̀ọ́ mo fẹ́ transfer rẹ̀ síbì kan pé kẹ́ ẹ lè gbọ́ but mi ò gbọ́dọ̀ show rẹ̀ lórí mi ò fẹ́ show rẹ̀ ẹ ní sùúrù o yọ ok ẹ ní sùúrù ẹ ní sùúrù ẹ ṣeun ẹ ní sùúrù fún mi o mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o
kẹ́ ẹ lè mọ irú iṣẹ́ tí àwọn èèyàn wọn ń ṣe, tí ẹ̀yin ọmọ aládé tẹ́ ẹ̀ fura láti ẹjọ́ yìí pé Chinese gan-an ọ̀tá àrán ni wọ́n. Ọ̀tá àrán ò ní wọ́n. Ẹ ní sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. This is undoubtedly the most anticipated product of the year. No internet connection required, no wiring needed. Ẹ̀yin ènìyàn wa, ìjọba Nàìjíríà àtàwọn Chinese ni o, wọ́n ti ṣẹ̀ sí àgbáyé o. A ní ẹ lè dá ọwọ́ bo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ò lè dá ọwọ́ bo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sẹ́. Àní àṣírí yín ti tú, ó ti wà níta. Lélẹ̀ tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí. Wípé ìlú yẹn ò ní pín bá a ṣe ń ba lọ, yóò máa pín dandan ni. Àṣírí àwọn China, àwọn Chinese, àṣírí wọn ti tú o. Chinese funding terrorists for illegal mining. China funding terrorists in Nigeria. Ṣé ẹ rí nǹkan tá a sọ? Àwọn China tí wọ́n sọ wípé àwọn fẹ́ support ìjọba Nàìjíríà. Mo sọ ọ̀rọ̀ yẹn nínú ètò tí mo ṣe kọjá wípé níbo ni China wà láti yọjọ́ yìí tí wọ́n ò sọ̀rọ̀. Ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ẹ ní àwọn oríṣiríṣi àwọn ọlọ́pàá ológun tí wọ́n ń kó sẹ́yìn yín, tẹ́ ẹ lọ ń wọ inú igbó, tẹ́ ẹ lọ ń kó gbogbo oríṣiríṣi nǹkan àlùmọ́ọ́nì, ẹ wá fẹ́ da ọwọ́ bò ó, ẹ wá sọ wípé Amẹ́ríkà tó fẹ́ wá o, wọ́n fẹ́ wá nǹkan àlùmọ́ọ́nì. Nǹkan àlùmọ́ọ́nì eléyìí tẹ́yìn wà láti ọjọ́ ìkọ́. Ẹyẹ ènìyàn wa, àṣírí àwọn China ti tú o. Ẹ wo àwòrán yìí. Nuru Ribadu tó jẹ́ NSCA yẹn ni Nigeria Security Adviser. Nuru Ribadu, ọ̀kan lára àwọn aṣojú China, ìyẹn ni ambassador China ó lọ bá, ó ní àwọn ti ṣetán láti sọ́pọ́tì Nigeria to fight terrorists. Àwọn ti ṣetán láti sọ́pọ́tì Nigeria láti kojú ìjà sí àwọn agbésùmọ̀mí. Ó lẹ́ ń wò yẹn o, ẹ̀yin ènìyàn wa. Àṣírí yín ti tú sẹ́ẹ̀, ẹ lè dá ọwọ́ bo eléyìí mọ́lẹ̀. Only we will support Nigeria fight against terrorism, Chinese ambassador declared after meeting NSA, ìyẹn ni Nuru Ribadu, Nigeria Security Adviser. Ṣé ẹ ti rí Fúlàní oní Nigeria Security Adviser? Ṣé ẹni gbọ́n máa ní amúkọ ẹrù rẹ̀ wọ́, ó lókè lẹ́ ń wò, ẹ wo ìsàlẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí àṣírí wọn ṣe tú ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká fi ìdílé nǹkan, kẹ́ ẹ bá wa gbọ́ bí wọ́n ṣe bá wa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, bí wọ́n ṣe ń wa àlùmọ́ọ́nì wa tó jẹ́ pé àwọn ló ń fọ́ǹdì terrorism nínú ìlú yẹn. Àwọn ló ń fọ́ǹdì ẹ̀, àwọn China ni àwọn alọ́kọ́ lóhun kígbe, arànjúmọ́ ogun ológun gbogbo wọn. Àṣírí yín máa tú ni. Ẹ jẹ́ ká fi ohùn sí ẹ̀yin ènìyàn wa, ẹ bá wa farabalẹ̀ o, mo ṣì ń bọ̀, màá sọ̀rọ̀ lé lórí o. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí. In the wake of China's disapproval of Trump's threat of military action in Nigeria as part of, efforts to protect Christians from persecution, a 2023 report by British newspaper The Times alleged that Chinese nationals in Nigeria's mining sector are funding terrorist groups to secure access to the country's mineral reserves. The exclusive investigation, which has resurfaced online, suggests that through bribes and illegal transactions, Beijing could be indirectly funding terror in Nigeria. Well, according to research from SBM Intelligence, a Lagos-based analytical group, Chinese companies operating in conflict zones have been striking security deals with insurgents. The report revealed videos of militant leaders boasting that Chinese workers must pay them rent to operate in their territories, particularly in Zamfara and other northwestern states. Some Chinese nationals working informally as miners serve as runners for militant groups and control gold mining operations across remote areas. The report noted that Chinese contractors often smuggle minerals out illegally, with several arrests recorded, including
27 miners in Osun State in 2020 and a Chinese citizen jailed for 5 years in October for processing 25 tons of lithium-containing minerals. Well, this investigative report adds another complex international dimension to Nigeria's security crisis. The report highlights the menace of resource exploitation, raising questions about which foreign actors are truly destabilizing Nigeria and why. Senator Adam Soshomole also accused China of stealing Nigeria's resources and arming bandits and terrorist groups to protect their illegal mining sites. The former Edo State governor made the allegations in January this year. Let's take a look. Those involved in this illegal mining, they use choppers. They procure arms exactly the same way as our military were doing in the South. They give them arms, they use choppers to come and cut away the gold, and they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC, and I said, call the general to give you more brief. In fact, what is happening or what subsequently happened in that part of the country was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men who deploy them, secure territories, and the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employ to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. We can't change our, when it affects our people, we are at our best. We talk strong. Some other people appear to be above the law. That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. How to get rid of nail fungus. It hides deep under the nail, feeding, spreading, and building. Ẹ jọ̀wọ́, ẹ má bínú, màá dá dúró bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀wọ́, màá dá dúró. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ̀ ń gbọ́ yìí. Ọ̀rọ̀ kún síbi nǹkan tí mo gbé wá fún yín o. Ọ̀rọ̀ rẹpẹtẹ ni, kì í ṣe ọ̀rọ̀ kéńkélé. Ọ̀rọ̀ kéńkélé kọ́. Òun náà ló jẹ́ kí olórí burúkú wọn kọ́ máa sọ wípé Nigeria is a sovereign city, is a sovereign nation. Sovereign nation bo wọ́n máa o, ṣùgbọ́n torí iṣẹ́ ẹ̀ka tí wọ́n ń ṣe níbẹ̀, tí wọ́n ti fún wọn láàyè, wọ́n ti gbà wọ́n láàyè, àwọn ìjọba Nàìjíríà wọ́n gbà wọ́n láàyè láti máa ṣe tó bá wù wọ́n. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní chopper, wọ́n ní private jet, kò sí nǹkan tí wọ́n ò ní, tí wọ́n fi ń kó góòdì yín lọ, tí wọ́n sì ń pa àwọn èèyàn kiri ibẹ̀. Ẹni sùúrù, fẹ́ kẹ́ gbọ́. What many see as hypocrisy in China's position on Nigeria's security crisis, while Beijing has criticized Trump's intervention threats. Allegations suggest Chinese mining operations may be directly contributing to the violence by funding and arming the very groups terrorizing Nigerian communities. We've seen these reports. So there's so many dimensions to this story, and it ties in with all that we have discussed earlier today. Number one is that yesterday we had said to be cautious about praising China's speaking up for Nigeria against the Trump's announcement and designation of Nigeria as a country of particular concern. At the end of the day, as has been mentioned, no one has the interest of Nigeria, or no country is altruistic in their interventions or diplomatic conversations with a nation. It's always country first. If only Nigeria too, in playing in this table, can put country first. I say this because Oji, it's not for a lack of intelligence or a lack of information, because we have had a number of people come out. Ẹ ṣe wọ̀nyí ènìyàn mi,
ibi mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dé nìyẹn kẹ́ ẹ lè mọ̀ wípé kó ló mú China kó dìde pé lágbájá àwọn support yín àwọn ọba yín fight terrorism nígbà tí wọ́n gbọ́ wípé kí ni o nígbà tí wọ́n gbọ́ pé Amẹ́ríkà ó dìde pé àwọn fẹ́ ṣe gbá àwọn fẹ́ ṣàwo àwọn náà wá dìde pé àwọn ọba yín fight terrorism ó jẹ́ pípé terrorism tí wọ́n fight kò sí nǹkan kan tí wọ́n fight ńbẹ̀ wọ́n tún máa fún wọn ní agbára sí ni nítorí pé wọ́n gbọ́ pé Amẹ́ríkà fẹ́ dìde wá bá wọn jà ńbẹ̀. Kẹ́ ẹ ti mọ̀ pé ọ̀tá ni China jẹ́ nínú ìlú Democratic Republic of the Yorùbá. Ọ̀tá ni wọ́n. Ẹ jẹ́ kó yé yín ẹ̀yin ọmọ aládé. Àwọn wo náà ni a sì ń gbàbọ̀dì ọ̀hún? Àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń pera wọn lọ́ba, àwọn gómìnà olórí burúkú tí wọ́n jókòó tí wọ́n jẹ gàba lórí ilẹ̀ wa. Àwọn gómìnà olóbùkú yìí, àwọn náà ni wọ́n wà nídìí ọ̀tẹ̀ ọ̀hún tí wọ́n fi sọ pé tí màmá fi sọ pé ká dìde tí wọ́n náà ò dìde. Iná ló ń ṣẹlẹ̀ tí wọ́n ní kán dìde tí wọ́n náà ò dìde àwọn ọ̀lọ́bì kankan. Nítorí pé wọ́n ti gbójú lé China, wọn ò sì mọ̀ pé àgbẹ́kẹ̀lé China orí òfo lọ́jẹ́ sí fún wọn. Àníṣe wọ́n ti lẹ́ kúrò pẹ̀lú ọwọ́ gbígbóná lẹ́sìn fi kúrò torí pé ẹ̀kọ́ ẹ̀fẹ́ dìde ṣùgbọ́n ọwọ́ gbígbóná Ọlọ́run ó máa bà yín. Inú ọdún yìí ni kì í ṣe inú ọdún mìíràn. Lágbára Ọlọ́run bóyá kó tó December lágbára Ọlọ́run bóyá lágbára Ọlọ́run ó dìde ogun tìyín ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí ẹ̀yin gómìnà òfò wọ̀nyí tó jẹ́ pé arúfin ni yín gan ká tó mú yín wá láti bí wọ́n ti mú yín wá jẹ gómìnà. Arúfin ni gbogbo yín. Ẹ tún wá wà àwọn tí wọ́n ń pera wọn lọ́ba tí wọn ò kì í sọba. Tí wọ́n mọ̀ pé ọba ti kú láti 1963 tí wọ́n sì mọ̀ pé ibi tí wọ́n ń pè nílùú 2014 ni ó ti kú pátápátá ní wọ́n ti ṣe rest in peace fún. Ká tó máa lo agbára káká láti mú ẹ̀yin èèyàn sìn láti fìyà jẹ yín láti kó ọrọ̀ ajé yín. Mo sọ fún yín àwọn Áfíríkà ti dìde sí China wọ́n rí wípé àwọn China wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ fún yín ju pé kán kó yín sínú gbèsè lọ láti kó ọrọ̀ ajé yín. Ṣùgbọ́n bágbára Ọlọ́run sì wà gbogbo ìyà tẹ́ fi jẹ àwọn èèyàn dúdú Ọlọ́run ó fi ìlọ́po ẹ̀jẹ̀ yín láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Torí ọ̀rọ̀ ló kómokómo rò wá a ò gbọ́dọ̀ má fi tó yín létí. A ò gbọ́dọ̀ má fi tó yín létí. A fẹ́ kẹ́ ẹ gbọ́ ni òun la ṣe ń sọ ọ̀rọ̀ yìí. Ẹ ní sùúrù fún mi ẹ jọ̀ọ́. Ẹ ní sùúrù fún mi o. Ẹ ní sùúrù fún mi. Mo ń bọ̀ o ẹ jọ̀wọ́. Mo ń bọ̀ o. See? Modupe Ẹni Onetiri Abiola ẹ jọ̀ọ́. Moa. Mi ò tí ì fẹ́ gbé yẹn sí but mo fẹ́ gbé. Máa sọ̀rọ̀ ẹ jọ̀wọ́ àwọn àgbà òfò wọ̀nyí àwọn gan ni igi wọ́rọ́kọ́ tí dáná rú. Àwọn àgbà àyà wọ̀nyí ni igi tí wọ́rọ́kọ́ tí dáná rú. Bẹ́ẹ̀ làwọn gómìnà tí wọ́n jẹ gàba wọ̀nyí olè ní gbogbo wọn. Ọ̀fọ́n alọ́kólóńkígbe jàgùdà páálí òní wọn. Gbogbo nǹkan tí wọ́n ti kókó tí wọ́n gba owó tásọ́rẹ́ lọ́wọ́ àwọn Chinese lọ́wọ́ Chinko. Òun ló mú wọn tí wọ́n fi sọ pé ọ̀fẹ́ fi ibẹ̀ yẹn sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé kò sí tó lè dánwò tágbára Ọlọ́run bá ti dé. Bọ́ Ọlọ́run lọ lẹ́rọ̀ ọ lọ pẹ̀lú ikú ó ti di dandan.
bẹ́ẹ̀ làwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí náà ní wọ́n ń ta ilẹ̀ wa fún àwọn ṣinkó. Tí wọ́n bá ti rí resources lórí ilẹ̀ kan, àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí àwọn ìjọba ó ràn wọ́n lọ́wọ́ pé ọ̀yá ẹ̀yin níṣẹ́ ìkàn, wọ́n lọ talẹ̀ yín. Irú ẹ̀ náà ní í ṣẹlẹ̀ pẹ̀lú Ọ̀jájá tó ti jájà. Nǹkan kan náà ni wọ́n, àti Sàámú àti Dàní ọ̀kan-ǹkan ni wọ́n, ọ̀kan-ǹkan. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, àwọn ọ̀bàyéjẹ́ àtàwọn gómìnà tẹ́ ẹ rò pé àwọn gómìnà Nàìjíríà tí ń jẹ gàba lórí ilẹ̀ wa, àwọn ni wọ́n ń ta ilẹ̀ wa fún ṣinkó. Ẹgbọ́n tó ṣe Ọ̀ṣímọlẹ̀ àbí kí náà ń pè, ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ pé àwọn ṣinkó wọ̀nyí àwọn la bá nídìí kíni o, ní a bá nídìí ọ̀tẹ̀ tí wọ́n ń kó àwọn tí wọ́n lọ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tẹ́rọ́rìsì Boko Haram, herdsmen, àní a wà ń bẹ̀, àní a kún bẹ̀, àní a da gbogbo ẹ̀rú, ọwọ́ wọn ó wà ń bẹ̀, handwriting wọn ó wà ń bẹ̀. Ọmọ aládé, gbogbo ẹ̀ handwriting wọn wà ń bẹ̀, handwriting wọn ó wà ń bẹ̀. Ẹ ṣàgbọ́ nǹkan tí ẹni yẹn sọ láìpẹ́ yìí. Ẹ̀gbọ́n tí oníròyìn yẹn gan sọ pé ó ṣe á jẹ́ pé àsìkò yìí ń gbọ́ wípé Donald Trump ń bọ̀, nana wá sọ̀rọ̀ pé àwọn ń bọ̀ wá bá Nàìjíríà jagun fún terrorist, ní terrorist ten fund. That means pé bí wọ́n bá dé wọ́n tún wá fún àwọn terrorist yẹn ní more support. Ẹ wo ohun tí wọ́n dánwò. Wọ́n pa ọmọ onílẹ̀ ní Congo nítorí ohun ọrọ̀ ajé wọn, wọ́n pa wọ́n. Ẹ wo gbogbo Áfíríkà lápapọ̀, àti wọ́n ti kórí bọ gbogbo ẹ̀ kiri. Mauritius ni o, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yín ni o, wọ́n ti kórí burúkú wọn wọbẹ̀ lọ. Wọ́n lọ pa àwọn ọmọ onílẹ̀ nítorí nǹkan ọrọ̀ ajé wọn. Ẹ sọ fún mi, nígbà tí wọ́n sọ pé billion of people ní bẹ̀ China, níbo ni wọ́n ti rí owó tí wọ́n fi ń tọ́jú wọn? Ó yẹ sọ fún mi. Wọ́n sì tún sọ fún wọn pé ká máa bímọ lọ rẹpẹtẹ sí i, kí wọ́n fi wọ trillion. Ńgbà wọ́n ti rí pé àwọn ń rólè ìjà láfíríkà, gbogbo nǹkan ọrọ̀ ajé Áfíríkà ní à ń kọ ojú bọ̀. Ẹ jẹ́ kó yé wa, ẹ̀yin ọmọ aládé, ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin lẹ máa tó ṣe yín o, ntọ́ bá wù yín o, ẹ̀yin náà ẹ dán wò. Èpè ní kẹ́ ẹ kọ́kọ́ bá wa fi ránṣẹ́ sí wọn ná. Tí a bá ti bá a bá ti sọ̀rọ̀ màmá wa alálùbáríkà, tá a bá ti sọ̀rọ̀, tá a bá ti gbé ọ̀rọ̀ wọn sí, tí a bá ti gbé wálẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ èpè fún àwọn ṣinkó, àwọn olójú ẹkún. Ẹ ṣeun, ẹ jọ̀wọ́, ń bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ play eléyìí ná kó tó di pé lérí ìgbàlà yóò bá sọ̀rọ̀ dáadáa. ìlérí ìyanu Gbèsè nǹkan mi, kábíyèsí o. ẹ jọ̀wọ́ ẹ má bínú. Wá rí àgbàlà ìlérí ìyanu. Ó ṣe rí ni ẹ kò yí padà. Bids from Her Excellency, Ọmọ alájú lọ Modupe ń san only wa àti ọmọ to nìkejì indigenous. wa torí ire ló pé ìkà ò pé àti pé gbogbo ohun tí a bá ìtàn wo gan ó máa gbórúkọ ìdí. Ọlọ́run ti ṣe ìtàn dànù sínú iná jó pa. Ìyè pátá wọ́n ṣe Ọlọ́run ti ṣe ìtàn, ẹlẹ́gàn ti parun. Ayọ̀wádé, ayọ̀ ayọ̀, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé.
ayọ̀ wa ti dé o, ayọ̀ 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 wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o, ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o, ayọ̀ wa ti dé o, ayọ̀ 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 wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Ṣé kábíyèsí o? Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Wá sídi IYT, bàbá tí mú lẹ́rìí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Ó ṣe rí ni ẹ kò yí padà. Ọmọ aládé ẹ jẹ́ ká hùwà re, pàápàá jùlọ sí ìran wa àti ọmọnìkejì wa. Torí ire ló pé ìkà ò pé, àti pé gbogbo ohun tí a bá fòní ṣe ni ìtàn máa sọ nípa wa bódọ̀la. Irú ìtàn wo gan-an lèmi àti rẹ fẹ́ kí ọ̀la sọ nípa wa? Ṣé ìtàn re tí yóò máa gbórúkọ ìdílé wa ga, tàbí ìtàn ibi tí yóò borúkọ ìdílé wa jẹ́? Nítorí ìtàn àwọn ọmọ Ísírẹ́lì ọjọ́sí ti ń túnra rẹ̀ kọ báyìí lórí àwa ìran Yorùbá. Ǹjẹ́ apá ibo lèmi rẹ fẹ́ tò sí? Ṣé apá àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, tí wọ́n sì gbàgbọ́ nínú Ọlọ́run àti òjíṣẹ́ tó rán níṣẹ́, tí wọ́n sì ní ìyè ayérayé? Tàbí àwọn tí wọ́n ṣe àtakò ìran wọn, tí wọ́n kọ etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ tí wọ́n sì parun? Ẹ jẹ́ ká bira wa léèrè wò. Nítorí ìparun gbogbo àwọn ọ̀tá tí wọ́n ṣe àtakò òmìnira ìran ọmọ aládé yóò ju ti àwọn ọmọ Ísírẹ́lì àti Fáráò lọ. Torí awíwíwí fún àwọn gómìnà ajẹgàba pé kí wọ́n fi ohun ìní wa sílẹ̀ lẹ́rọ̀, tàbí kí ọwọ́ ìparun Olódùmarè gbé wọn kúrò. Wọ́n náwọn ò gbọ́, afọ̀fọ̀fọ̀ wọ́n ní àwọn ò gbà, àyàfi táwọn bá parun. Yorùbá sì bọ̀ wọ́n wípé ẹnu ẹni báyìí la fi ń kọ méje. Àmọ́ ìwà wọn àti ìṣe wọn fi hàn wípé ìparun Olódùmarè gan-an ni wọ́n fẹ́, ọjọ́ ìparun wọn sì ti súnmọ́lé. Nítorí ọwọ́ ìparun Olódùmarè ti sọ̀kalẹ̀ sórí wọn báyìí, wọn ò sì ní bọ́ ńbẹ̀ láṣẹ Ìdùmarè. Ṣé wá rí gbogbo ìwà ìkà àti ọ̀dájú tí wọ́n hù sí ìran Yorùbá pátá ni wọ́n máa kẹ́san rẹ̀ tilétilé wọn. Torí àkọsílẹ̀ máa wà lórí gbogbo wọn pátá, ìtàn ò sì ní gbàgbé wọn pẹ̀lú. Débi pé àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí pàápàá àti àwọn àrọ́mọdọ́mọ wa tó ń bọ̀ máa kà nípa ìtàn wọn àti gbogbo ìwà ìkà tí wọ́n gbé ṣe pátá. Torí àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Ṣé wá rí bí kékeré nínú ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe ní lọ láìṣẹ? Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọ̀tá ìlọsíwájú ìran Yorùbá, ọ̀tá orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ò ṣe ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀yin ọmọ aládé, ṣebí tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni háni, kò lè ní ipá lórí ayé ènìyàn mọ́. Láìpẹ́ yìí tí ìyá wa Móà bá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá sọ̀rọ̀ ni wọ́n jẹ́ kí a mọ̀ pé ara àwọn olórí ọ̀tá wa tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn amúnisìn ni Àlíkò Dangote jẹ́, tí ń ṣe ikú pa àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ìkìlọ̀ ti jáde sí Dangote pé kí ó tún àwọn ọkọ̀ tírélà rẹ̀ ṣe. Bákan náà kí ó sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí ń bá wa ọkọ̀ tírélà rẹ̀. Àwọn ò gbọ́dọ̀ tún gbọ́ pé ọkọ̀ rẹ̀ pa ẹnikẹ́ni lórí ilẹ̀ Yorùbá mọ́. Ṣùgbọ́n
Dangote ṣe etí kunkun sí ìkìlọ̀ yìí, ńṣe ni ọkọ̀ akóyọyọ rẹ̀ pa aláboyún kan pẹ̀lú àwọn ènìyàn 9 mìíràn ní ìpínlẹ̀ Ìdànrè. Ló fà á tí ìyá wa fi léde pé aláìgbọràn ènìyàn ni, pé láti òní lọ tí ń ṣe ọjọ́ kejì oṣù Bélú 2025, ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá kó yàgò pátápátá fún àwọn ohun èlò tí Dangote ń ṣe jáde. A ò gbọ́dọ̀ rà á mọ́. Ẹ̀yin ọmọ aládé, ẹ ò gbọ́dọ̀ ra ohun èlò bíi Dangote cement, flour, rice, spaghetti, salt, sugar, semovita àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí tí wọ́n fi ní kí a ṣọ́ra fún ó ní ìtumọ̀ o. Ẹ jẹ́ kí a lọ máa ra irú ohun èlò kan náà lọ́dọ̀ ẹlòmíràn tó ń pèsè rẹ̀ jáde. Ẹ gbọ́ ìkìlọ̀ o, ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ọjọ́ ayọ̀ náà ti wọlé dé, àkójú lọ́nà. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY, lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́. Ẹ ṣeun. Èyí ló máa mú mi gbé nǹkan kan tí mo fẹ́ gbé jáde nípa Aliko Dangote. Ẹ ní sùúrù fún mi. Ẹ ní sùúrù fún mi o. Nípa Aliko Dangote, ó ní nǹkan tá a fẹ́ gbé jáde ń pẹ́. ń bọ̀ o. Ẹ̀yin ènìyàn mi, màmá wa sọ̀rọ̀, wọ́n ní pé kí gbogbo wa tá a wà nílẹ̀ Yorùbá, pé gbogbo nǹkan tí Aliko Dangote bá kó sílẹ̀ tó ní pé kí ẹ máa rà, ìbá sóúnjẹ gbogbo rẹ̀ lẹ́ ń wò lórí àwòrán yìí o. Ìbá ṣe rẹsì, ìbá ṣe semovita, ìbá ṣe semolina, ìbá ṣe fúláwà, ìbá ṣe noodles, ìbá ṣe spaghetti, ìbá gbogbo kí kó torí kó máa ṣe wá boycott èèyàn ni pé kẹ ẹ má rà á má ní jẹ́ bẹ́ẹ̀. Torí pé gbogbo nǹkan tó ń kó wá fún yín gan pàápàá wọ́n ní ò wúlò lára, kò wúlò fún ara. Sìmẹ́ǹtì ẹ̀ kò wúlò fún fífín símú, kánsà ni. Gbogbo nǹkan rẹ̀ tó kó jọ GMO ló fi ṣe. Èyàn ò ní General Modified Organism, GMO. Ṣé bẹ́ẹ̀ bá gbàgbé, màmá wa sọ fún wa pé ká má gba nǹkan kan tó bá ti jẹ́ nǹkan GMO, ká má gbà láàyè. Gbogbo nǹkan GMO ló fi ń ṣe nǹkan rẹ̀. Ikú sì nìyẹn. Ìtí wọ́n bá fi GMO ṣe, àrùn jẹjẹrẹ ló ń fà. Ẹ má gba àrùn jẹjẹrẹ láàyè lára yín. Nǹkan tí ìyá wa bá ti sọ fún yín pé kẹ́ ẹ ṣe, ó ní kẹ́ ẹ ṣe o. Ẹ ò gbọ́dọ̀ ra nǹkan kan tó jẹ́ ti Dangote, nítorí wípé Aliko Dangote ò kì í ṣe èèyàn gidi. Ọ̀tá àran Yorùbá ni. Ó wà lórí ilẹ̀ yín, ó tún ń jẹ gàba lé yín lórí, ó tún ṣe tó wù lórí ilẹ̀ yín, ó sì tún ń pa yín. Màmá sọ fún ní ìgbà kan pé Dangote, gbogbo ọkọ̀ rẹ lọ tún wọn ṣe, gbogbo àtírélà rẹ lọ tún wọn ṣe. Àwọn ò gbọ́dọ̀ gbọ́ pé ó pa ọmọ aládé kankan mọ́. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ìdànrè, ó tún pa aláboyún kan àti èèyàn 9 míì. Màmá sì sọ fún nígbà náà wípé tó o bá dán wò, ó san fáìnì o. Èyàn ò ní pé ó san owó ìtanràn ló máa san. Pé tá a bá tún gbọ́ pé ó pààyàn, tàbí tá a bá gbọ́ pé onímọ́tò rẹ, àwọn àjàgbéjò rẹ wọ́n pààyàn, wọ́n ti fún un ní òfin, wọ́n sì sọ fún un pé yóò fi mú dánrin.
màmá sọ wípé face to face, ojúkojú làwọn ọ̀dọ́ ríra àwọn nípa nǹkan tó ń ṣe yìí, ṣùgbọ́n etí ẹ̀ di àfìgbà tó tún lọ pààyàn. Màmá ní tọ́jú ọkọ ẹ, àwọn tí wọ́n ń wá ọkọ̀ fún ọ ṣe training fún wọn kó o tó lè gbé wọn sí ojú ọ̀nà ọ̀dánwò. Ó fi gbígbọ́ sí aláìgbọ́, ó kọ tí ikún sí. Ẹ̀yin èèyàn náà tẹ́ ẹ bá fẹ́ ṣe tó dáa, gbogbo nǹkan rẹ̀ tó bá ṣe, ẹ má fi ọwọ́ kàn, ẹ má rà á, ẹ wá nǹkan kan míì tẹ́ ẹ máa lò, nítorí pé kí kágbàdo tó dáyé nǹkan ladìẹ ń jẹ. Àbí nǹkan kọ́ ni adìẹ ń jẹ kí àgbàdo tó délé ayé, ṣèbí bí ekòló, bí tata tàbí aáyán tàbí esin, ṣèbí ni adìẹ máa ń jẹ láyé ìgbà náà. Ṣé àgbàdo ni adìẹ ń jẹ tẹ́lẹ̀ ni? Ebi ọkà bàbà wà ń bẹ̀, adìẹ a máa jẹ ọkà bàbà. Àbí kágbàdo tó délé ayé ọkà bàbà wà. Àbẹ́ ò mọ ọkà bàbà tán fi ń ṣe ẹ̀kọ àkàmù náà. Kí àgbàdo tó délé ayé, òun ni adìẹ ti ń jẹun. Adìẹ ọkọ̀ sórí àkìtàn, yóò lọ tàn, yóò jẹ kòló, yóò jẹ gbogbo nǹkan tó bá rí ń bẹ̀. Àbí gbogbo ìgbà lẹsẹ máa ń fún wọn ní àgbàdo jẹ? Àbẹ́ rò pé àgbàdo tẹ́ ń fún adìẹ jẹ ló ń jẹ́ kí adìẹ ó dàgbà ní kíákíá? Rárá o, adìẹ ó lọ sórí àtàn, yóò lọ tàn, yóò jẹ tó wù ú bẹ́ẹ̀. Bó bá tún dénú ilé bẹ́ẹ̀ bá tún fún un lágbàdo, yóò jẹ, ṣùgbọ́n nǹkan tó ń mú dàgbà ni àwọn ekòló tó ń jẹ yẹn. Torí ẹ̀yin náà mọ ekòló, ibi tẹ́kòló bá wà, bẹ́ẹ̀ bá gbin nǹkan síbẹ̀, nǹkan yẹn ó hù rẹpẹtẹ ni, ó máa so dáadáa ni. Ẹ gbọ́ o, Aliko Dangote, your drivers are using Dangote truck to kill innocent people. Enough is enough. Indigenous Yoruba people, boycott all Dangote products. Stop buying Dangote products. Stop using Dangote products. Buy the alternative. Àmọ́ elephant cement láyé ìjọ́un. Ṣé Dangote ó ti ń ṣe sìmẹ́ǹtì ni? Nígbà ọlọ́bẹ̀rẹ̀ sìmẹ́ǹtì ní ṣíṣe tí wọ́n fi sọ di jack of all trade, the master of none. Jack of all trade, master of none, torí pa amúnisìn wọ́n gbé gbogbo agbára fún un láti máa ṣe gbogbo òṣòwò pátá. Wọ́n mú gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, wọ́n tì yín rìn. Wọ́n gbé Ọbásanjọ́ bóde, Ọbásanjọ́ wọ́n ní kó lọ wá èèyàn tó máa jẹ́ Fúlàní, ó lọ gbé Dangote. Ṣé Dangote lẹ́rù polówó tó ń lò ní? Ẹ̀gbọ́n tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ o, ẹ̀gbọ́n tí màmá Modúpẹ́lọlá ń sọ fún ẹ̀yin ọmọ Democratic Republic of the Yorùbá, ẹ lọ bọ́ikọ́ọ̀tì gbogbo nǹkan kí nǹkan tó bá jẹ́ ti Dangote pátápátá. Ẹ má fi ọwọ́ kàn. Níwọ̀n àgbà tẹ́lẹ̀kẹ́ tó kù yìí, ẹ má débẹ̀. Alternative things tó máa pọ̀ rẹpẹtẹ ó máa ṣẹlẹ̀ nígbà tí àwọn aṣàkóso wa tí wọ́n bá worí kó lé iṣẹ́ wa gbogbo pátápátá. Ẹ lọ gbọ́ ìkìlọ̀ tí màmá sọ, ìkìlọ̀ tí màmá ṣe, ẹ gbọ́ o. Ẹ fi etí wa méjèèjì, ẹ jẹ́ ká fi gbọ́, ká sì fi mú ṣẹ pé a ò ní ra nǹkan kẹ́ǹkan tó bá jẹ́ ti Dangote. Àbí ẹ̀yin náà gbàgbé ni nígbà tó ní òun fẹ́ expand empire òun ní ilẹ̀ Yorùbá, sójú ọmọ Yorùbá ni. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ púpọ̀ wọ́n ní irú àmọ́ wà ń bẹ̀. Àwọn ò sọ̀rọ̀ púpọ̀, ọ̀rọ̀ tó dáa là ń sọ, ọ̀rọ̀ gidi là ń sọ. Akúkú ń gbẹ̀rì jáde fún yín. Màmá ní àwọn lọ ṣe investigation kó máa jẹ́ pé irọ́ ni wọ́n pa mọ́. Màmá ń gbé investigator bóde, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ ṣe ìwádìí ń bẹ̀. Wọ́n dẹ̀ rí i
pé bí wọ́n ṣe sọ fún màmá bẹ́ẹ̀ ló ṣe rí. Owó ìtanràn rẹ̀ ń pọ̀ sí i. Màmá ti ní kó o lọ gbé ìwé rẹ kó o make sure pé they are up to date. Torí wípé gbogbo yín àti ìjọba Nàìjíríà gbogbo yín lẹ jẹ gbèsè tẹ́ ẹ̀ ní lè san tán. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi. Mo ń bọ̀ o. Names they call themselves, illusion obus, etc., who have gathered the purpose of stealing and of various other similar things. We have come to see that those illusion governors sitting down there and refusing to leave. To indigenous Yoruba people, Obus, etc., who have gathered themselves under an illusion, because the entity they are involved in is one based on an illusion foundation for the purpose of stealing and of various other similar things. We have come to see that those illusion governors sitting down there and refusing to leave. Remember, I told you that everything they are standing upon and together with themselves shall be destroyed. At the time we made that statement, we didn't even know it was going to happen so fast in manifestation. The very people they are banking upon as their support. As for us, indigenous Yoruba people, IYP, of Democratic Republic of the Yoruba, DRY, we are not depending on man, our dependence is on God. But for them in the illusion arrangement, it has become obvious that they depend on man. And all of you in that illusion system actually amount to nothing. Be certain of that. It is a sure saying among our people that confidence in man is in vain. You depend on, you amount to nothing. I repeat it. This year, 2025, is the year. There's nothing you depend upon that can change that fact. It has indeed now become very clear that your dependency is on mere man. China has revealed your secret. They have exposed you. I laugh at you. We hear that China says it supports Nigeria. That's why I say it somehow concerns us, because illusion governors encroaching and operating on our DRY territory are operating under the Nigerian system. You are stealing our money and other things and taking them, handing them over to Nigeria. So China, which says it supports Nigeria, automatically thus supports you. That is, you are using China as your trusted support system, isn't it? You are using China as your support system. I laugh seriously at you. So, China is what you depend on? That's the reason you have not left the position where God says you should leave? Your destruction will be beyond the ordinary. Be sure of that. You know we have been telling you to leave, to vacate where you are illegally occupying, and do it voluntarily and peacefully. We will remove you definitely, by force. We assure you. The level of destruction you will experience as we remove you shall be unprecedented. It will be outside what you think. We are not trusting in man. There has been no document I wrote on behalf of indigenous Yoruba people without mentioning that our dependence is on God. I always say that. God is the doer of everything. I never cease to mention the Almighty in everything that we do. We won't find any document generated by us without that signature tune of the Almighty God. God is our dependency. He is in every way. We do not rely on man, only on God. But you rely on China. I laugh. I say it with my full chest. China do not have the guts, I tell you assuredly. No way. What is China? If China claims to be Goliath, then it will definitely perish. The David of indigenous Yoruba,
People of Democratic Republic of the Yoruba cannot be challenged. China, I address you. You say you are supporting Nigeria? You are supporting these illusion governors? They should vacate the territory of Democratic Republic of the Yoruba. They should leave. They are disrespecting our DRY sovereignty and disowning it because they claim to depend on you. And you proclaim that you back them. You are backing falsehood? Check it again. I wrote it in the document to the United Nations on behalf of my indigenous Yoruba people. It's there. I asked, why should it be that at this time and this season, you are still promoting colonialism, imperialism, and expansionism? Should you be promoting it? Every one of these things sum up to and comes under slavery, enslaving others, including those who are on expansionist programs. Should you support such? Because all of you who support Nigeria are supporting enslavement of people. That fact is revealed in the document I sent to the United Nations. Therefore, you, China, who say you support Nigeria, you are supporting enslavement. You are a colonialist, an imperialist, an expansionist, and enslaver. Those of you insane people who are cooperating with China, hope you know China is an imperialist, a colonizer, an enslaver. China's way of enslaving others is even different from what used to be identified with other enslavers. On that, China enslaves you by granting you loans. In return, China would ask for the taking over of what belongs to you. That's China's way of enslaving people. That's the China you are depending upon, isn't it? Which means that you have sold everything to China or put everything under their control, isn't it? I laugh at you. Well, actually, China doesn't have the guts to do what you are expecting it to do. I tell you that assuredly. What indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are involved in is God's doing, not man's doing. So let that sink in. I tell you definitely, you have nothing in your favor, you illusion governors, nothing in your support. Nothing plus nothing is all you are depending upon. If your trust is in China, it is. I assure you of that. That's the way it is and cannot change. I care less how big that country in this world may be, and I don't know what kind of matter may be the issue. You don't dare God, the God of mercy. You mountain before Zerubbabel, you don't stand a chance. Nowhere. Indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba are God's own children, the apple of his eye. You will soon know that this is not a walk in human strength. Rather, it's God's own doing. Your trust has failed, all of you. It's in the document, like I said. And we are going to get it across to China itself. We are going to confront China with the fact that it is an imperialist country station. You have been doing your imperialist activities in indirect ways up till now. But now you for what you are. You have by yourself declared who you are. An imperialist nation, a colonizer. You have now said it with your... You have by yourself declared who you are, a colonizer, an enslaver. That's what you, China, have declared yourself to be. You declared it by yourself because I mentioned it in the document previously referred to, that whatever makes you to support Nigeria means that you support colonization and the colonizer. You, China, are thus proven to be a colonialist. You, China, are an imperialist. You, China, are an expansionist country. It's clearly shown in the said document. You have, by your recent statement, confirmed that that's what you do, isn't it? That's why you say that you support Nigeria. As supposedly smart as you are said to be, China, you mean you do not know that Nigeria is not a nation? You, China, I repeat. You mean you do not know this fact, that Nigeria is not a nation? You are acclaimed to be smart, but despite your supposed smartness, you do not know that Nigeria is not a nation. And Nigeria not being a nation, how would it have sovereignty?
Because if you say you are supporting Nigeria and supposedly protecting their sovereignty, where did you find such supposed sovereignty when Nigeria is not even a nation in the first place? Is Nigeria a nation? I put that question to you, China. I laugh. People's Republic of China, it may very well be that whoever made that statement on your behalf, attaching the word sovereignty to Nigeria, which is not even a nation in the first place, it may very well be that whoever made that statement on behalf of you, China, actually made the mistake of saying an unauthorized statement and is therefore not representing you. Go and check again the document we sent to the United Nations. You have a copy of it, but you have a way of acting arrogantly. Pride goes before a fall. You don't have the guts, China, I tell you. With indigenous Yoruba people, you don't stand a chance. You don't have the guts. You are reckoning the territory of Democratic Republic of the Yoruba, DRY, as part of what they call Nigeria, because you are the one teaching and telling the illusion governors of Nigeria on DRY territory not to leave DRY territory where they have been encroaching. You are the one giving them support. You've just said it by yourself that you support Nigeria. So you, China, are allowing Nigeria to disrespect the sovereignty of Democratic Republic of the Yoruba. You are allowing them to disregard our sovereignty, but you fight to maintain your own Chinese sovereignty. You protect your own sovereignty, history, and culture. You protect everything about your people, but you turn around to say you support Nigeria, which you definitely know is not a nation and which you know does not have sovereignty. And despite knowing that indigenous Yoruba people have exited Nigeria, you know that we, the indigenous Yoruba people, have reclaimed our sovereignty. Our sovereignty is automatic because we, indigenous Yoruba people, are a sovereign people. Now you say you are supporting Nigeria, which is disrespecting our DRY sovereignty. You are supporting Nigeria, that is an outright illegality upon illegality. China, do you want to claim that you don't know that Nigeria is not a nation? You want to claim that you don't know that Nigeria is an arrangement by the colonialists? Do you want to claim that you don't know that even the illegal arrangement called Nigeria expired in the year 2014? All that Nigeria is doing now is an extension of illegality. And you, China, now come out to say you support Nigeria? What is your support for Nigeria based on? I laugh. China, I hope you know that what you have declared support for is very clear, because you know you are aware that Nigeria is demonically corrupt. So you have declared support for demonic corruption. Yet you, China, continue to grant them financial loans because through getting them indebted, you want to use that as the way to take over land and resources of the so-called Nigeria. That will never happen in the territory and the land of indigenous Yoruba people. So whatever insane support you are giving to Nigeria is for the insane Nigeria. It has got absolutely nothing to do with us indigenous Yoruba people, neither to do with our indigenous Yoruba people's country, Democratic Republic of the Yoruba. You will soon see it will never happen, not on the sovereign territory of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba. You, China, you do various things with Nigeria. You behave as though you actually own the land, the territory, which Nigeria claims, even when that is even an illegal claim anyway. That's why you could say you support Nigeria, even when you know that Nigeria is demonically corrupt. You keep giving them loans. What do you by so doing? Doesn't that amount to you, China, engaging in colonization? Isn't that colonization, I ask? You have turned yourself into colonialists. You are giving loans to an entity that shouldn't be given loans. A colonial entity. It's wrong. It's similar to a situation where I am, by which the law stipulates that a liquor store must not sell liquor to a drunken person, because to sell liquor to someone who is drunk means you want to ruin his life further. China, you shouldn't give loans to any entity that you know already has problems.
and who would only use the money you give him to enter into more of such problems. Rather, you are supposed to help. You, China, you know that Nigeria is demonically corrupt. All the people you deal with in Nigeria are demonically corrupt, yet you keep giving them more loans. What does that mean? It means you want to take over the land and resources that are there through asking them for various kinds of collateral. People's Republic of China, I hope you know that all of those activities of yours, and which is pushing the people you deal with in Nigeria into deeper and deeper corruption, is affecting the populace. Or aren't you that smart to know that the people are suffering? They have gone so far as to being labeled the poverty capital of the world. Aren't you aware of that, China? The people are suffering, they are hungry, all kinds of evil are happening to them. You aren't aware of that, isn't it? Oh no, it just doesn't concern you. It doesn't bother you, isn't it? It does not bother you at all in any way. But I can assure you, People's Republic of China, with the backing by which God is the I am, with the power by which God is the I am, I can assure you that the very poverty and suffering that exists in the Nigeria, that more corrupt while you take the resources away, I can tell you that from this very minute, poverty and suffering returns to your country. China, perplexity, problems, sudden death, and all bad things that are in Nigeria, the Nigeria that you say you support, all those bad things become yours. People's Republic of China from this day forward, and you cannot find your way out of it, I assure you. The heaven and the earth hear this declaration. All things created by God begin to dump their anger into your country, China. The wind and the storm become anger to your country and judgment against it. Water becomes judgment of anger against you, China. Fire becomes judgment against you. The earth becomes angry with you. The earth is angry with you. I tell you assuredly, unless there isn't poverty, extreme poverty, suffering and perplexity, sudden and premature death in the Nigeria you say you support. Yet you say you support them. Support who? The support you are giving Nigeria is the reason certain insane people are misbehaving, encroaching upon the sovereign territory of we indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, whereas they ought to have vacated encroaching upon our territory long before now. Would you, China, say you are not aware of this? Your support for Nigeria is the reason those encroachers refuse to leave but continue to misbehave. China, be aware of this fact, that you have committed a crime. You have committed atrocity which is beyond your ability to handle. I tell you, you think you are big, isn't it? You think you are rich, isn't it? You will be shocked. You will fall as Goliath fell. You will perish if you try it. Go and tell those you say you are supporting that they should get off the property of our sovereign territory, Democratic Republic of the Yoruba. There's nothing you can do, because in vain is their dependency on you. It's dependency on man, no matter whoever else, no matter what other country the encroachers upon DRY's sovereign territory may be depending upon. It's destruction for such a country, I tell you. Everything happening within the space where Nigeria is illegally operating, and which Nigeria you say you support, all those things will become the portion of all of you that support Nigeria. Perplexity, poverty, sudden and untimely death, assassinations, killings, insecurity, everything within the so-called Nigeria becomes the portion of you countries that support Nigeria. You say you support Nigeria. That means you support suffering, poverty, perplexity. Yes, I say so. All these evil becomes yours, People's Republic of China. I tell you, the Nigeria you support breeds these evils, and these same things will definitely be given birth to in your own country too, because you support Nigeria. Yet, you call yourself a country. You call yourself a nation, People's Republic of China. You refer to your country as People's Republic because you want good for your country, but you go elsewhere and look the other way despite seeing all the evil taking place there, but yet relate with them.
giving them loans, taking their resources. Your people, the Chinese, destroy lands and ecosystems in the course of taking away the resources. They behave like they are above being called to question. Others go to the extent of killing people where they operate, as alleged. They attack and injure whoever challenges their audacity. They behave as they wish. That's the reason you can openly say you support Nigeria, the same Nigeria that you very well know is not a nation in the first place. The same Nigeria that you know is illegality upon illegality. What entity is Nigeria? Speak out and let's hear. People's Republic of China. You know that Nigeria is a mere arrangement. Nigeria is not a country, not a nation. This you know very well. Nigeria was put together, arranged by colonialists. Even the colonialists themselves know that Nigeria, which they arranged, cannot last forever. They gave Nigeria 100 years. Even you yourself, People's Republic of China, were also given 100 years in Hong Kong. Did you take it again? Don't be offended, indigenous Yoruba people. Sometimes that's the kind of thing one experiences having to deal with issues. Our people have a saying that when one takes too long a time disposing human waste, all kinds of flies get a chance to perch. You can imagine, these ones refuse to leave indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba property willingly. We have been telling them in various ways to leave, even alluding to the effect it would have on their families if they don't do the right thing. Not knowing that the insane ones that they are have been putting their hopes in man to save them. They've been putting their hopes on China. I laugh. Indigenous Yoruba people, you can now see how bad it is to not have perception, Ifura. But now God has restored that gift to us. People used to send me video clips saying a lot of things about seeing Chinese people here and there on our indigenous Yoruba people ancestral land, Democratic Republic of the Yoruba. These very Chinese are the ones always complained about. Even though there are other nationals involved in such trespassing activities, the Chinese form the greatest category of such news. Our people always report of seeing some Chinese people blasting some rocks in places somewhere or another, and a number of other suspicious activities of these Chinese people. They have gone to spoil a lot of places in our DRY environment. There have been specific disturbing reports of their spoiling of the environment in parts of Ijebu. The devastation is said to be so much. There was even a particular video clip in which the Omo Onile went to them, telling them how they, Chinese people, have degraded the environment. They don't care. They just take the resources. They behave as though they own it, which of course can never be the case, but all because of these Nigerian encroachers on our DRY sovereign property. Can you see what they are doing? The illusion governors. They are the ones selling IYP of DRY ancestral property. That was how their kind of people sold the glory and property of Yoruba back in those days. You can therefore see that the second foundation dug by the colonialists, with the collaboration of the enemies within, can never produce any good. You can see the type of foundation, the second foundation, done by the colonizers. That's what has given China the space to do what they've been doing. I am told various kinds of things that the Chinese do, including how they treat indigenous people in the companies established by them, the Chinese. A whole lot of awful things that they engage in on land that is not theirs. No wonder. Those encroachers have been misbehaving, as though they really have a stand on our IYP sovereign territory to do whatever they like. You encroachers have been having your trust in China to help you. Impossible. Our own trust, as indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, our trust, our dependency, is God. All indigenous Yoruba people, God is the one in whom we trust. That fact is contained in all of the documents we have generated.
We state that fact everywhere. God is our dependency. The King who alone is the I am. He's our dependency. China, I repeat, you don't have the guts to do what the encroachers are depending on you to do. I tell you that you are propping the encroachers up there to be obstructing the blessing and glory of indigenous Yoruba people. You don't have the guts, I tell you. With my full chest, I tell you, you don't have the guts, China. You don't dare. Who do you think you are contending with? It's more than what you think. So, China, you wish that the people on their own land should keep suffering and experience premature and sudden death and such things, so you can take their land and share it with fellow land grabbers like yourselves? Definitely not in the case of indigenous Yoruba people's land. It won't happen, right till the end of time. It is God that gave us the land, and we shall be the custodians and users of it till the end of time for the glory of God. When we were in the times of ignorance, when we were in darkness, but God the King, who himself is light, brought us out of darkness and put us in the light. Now we have already entered into that light, and you cannot take us back into darkness. God belongs to us, and forever nobody will take our place. We are the ones that will use what God has given to us. You asked the illusion governors encroaching on our territory to disregard, disrespect, and dishonor our IYP of DRY sovereignty. Let this sink into you. We, indigenous Yoruba people, are the sovereign people, whereas the Nigeria you are supporting is not sovereign, but they are an illegality standing upon illegality. Do you think that illegality will successfully suppress and override sovereignty? You must be joking. You will have to prove how such can ever be. Meanwhile, remember you are one of those who sign various things at the United Nations. As a matter of fact, what you sign anything, I am not concerned. But God is the one who gave us, indigenous Yoruba people, our sovereignty. And that same God is the supreme authority. Meanwhile, by reason of the fact that you, China, are backing, supporting the illegality called Nigeria, and its illusion governors encroaching upon indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba Territory, backing them to disrespect and dishonor our sovereignty, I tell you, China, your country shall be disrespected, disregarded, and dishonored in this land of the living. I tell you so. The heaven hears me, and the earth hears too. That's exactly how it's going to be for you. It cannot be changed. All the support that you, China, are giving to those you support, and which makes them to engage in demonic corruption, making them to disregard human beings, the very people of the land, on their own land. Some various kinds of suffering happens to them. I tell you again, China. And it takes effect this very minute. Such suffering enters into your own country. Such suffering enters into your country, People's Republic of China. I tell you, a sure skill or ability on your part that can change this. Suffering has now entered into the People's Republic of China. Suffering has returned to your country. It's a boomerang, and it has returned to you. It's your judgment for saying you support Nigeria, the same Nigeria that is encroaching upon our indigenous Yoruba people ancestral sovereign land. The illusion governors are acting in the behalf of Nigeria on our sovereign land. Thus, your crime, China, is that you say you are supporting Nigeria, the same Nigeria that the so-called governors who are encroaching upon indigenous Yoruba people ancestral land are acting in the behalf of. Would you say, China, that you do not know that Nigeria is an illegality sitting upon illegality? I said this clearly in the document I submitted to the United Nations. I also repeated it in that document that whoever supports Nigeria is supporting an evil entity and is therefore, by reason of that support, become a colonialist, an imperialist, and an expansionist. It's written clearly therein. We submitted that document to the UN this year, 2025,
so recent you couldn't have forgotten. But you, China, in spite of that, have dared to open your mouth to say you support Nigeria. Therefore, you have indicted yourself. You have told the world who you are, a colonialist. You have come to take away resources that do not belong to you. You have come to take over land that belongs to another. That's what you have declared by saying you support Nigeria. Because we clearly stated it in that document that whoever supports Nigeria is a colonialist. Because in reality, Nigeria is a non-entity. There's no such sovereignty called Nigeria. Nigeria does not exist. Nigeria was arranged by colonialists. They arranged it for their own colonialists' benefit, and they want that benefit to continuously be. Would you, China, say you are not aware of this? You, China, you behave like you don't care about the people, the owners of the land. But you have come to take whatever resources you too can take from there, isn't it? You look away from the reality of Yoruba sovereignty, but choose to support Nigeria, whose officials encroach upon DRY sovereignty, isn't it? Or would you say, China, that you are not aware that extreme demonic corruption is what is practiced in Nigeria? Would you say you are not aware that Nigeria is not a nation? People consider you, China, as being smart. So you ought to know what constitutes a nation. And if you don't know, go and find out. And then come to tell how Nigeria is a nation. Come and tell how sovereignty is a property of Nigeria. Come and tell how Nigeria would have sovereignty when it is not even a nation in the first, is an illegality standing upon illegality. But you specialize into entering into another people's territory and do anything whichever way you feel. You pounce on other people's resources while the actual owners of the resources cannot access and use what belongs to them. The real owners of the resources are suffering. They are hungry and then experience sudden death. People die of starvation, of hunger. You can be certain, People's Republic of China, that your own people in your own country will begin to die of hunger and starvation. I tell you, and forever, nothing can change this. You will see. That's exactly what will happen to you. People's Republic of China, for saying you support Nigeria. Nigeria itself is not my concern. That's not what I am talking about. Get it very clear. But I am talking about Democratic Republic of the Yoruba, on whose land the illusion governors who are representing Nigeria are encroaching upon. So get it very clear, China. I am talking to you in respect of Democratic Republic of the Yoruba. The fact that you say you support Nigeria, whereas these illusion governors are themselves acting as Nigerians on Democratic Republic of the Yoruba territory, that's why you are implicated. They are engaged in encroachment, acts of terrorism, oppression, and various others on our DRY sovereign territory. And they claim to have your support for what they're doing, and you have also, by your own self, said it now, that you are the one supporting them. I wouldn't know whatever is the reason for which you support them, but the very fact that you support them, Nigeria, is the very reason the illusion governors on DRY territory, who themselves are operatives of Nigeria, are misbehaving. For this reason, People's Republic of China, know it now that you have committed a crime. Your Goliath is perished, I tell you. And for those of you illusion governors who are encroaching on the sovereign ancestral land of indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, who it is all in vain. I tell you, whoever and whatever you say you depend upon, whichever person or country you say you depend upon, fire from heaven will consume that person, country, or thing together with you. The ground will swallow you up. Heaven will fight against you. The earth will fight against you. Everything created by God's authority will fight against you. Water will fight against you. The storm will fight against you. The wind will fight against you. The land will swallow you. What exactly is the problem? Look at how people are suffering, whereas they do not deserve such.
God has not dispensed suffering to them. The resources with which they ought to live well and live great on their own land, you take those things out. You use those things for yourself. You give those things to others who in turn give you peanuts out of it. Peanuts to the idiots who sit down there who can't figure out what their own problem is, who are not aware that they are only plunging themselves into yet another slavery. You choose to depend on man. Don't worry. Just be patient, and you will soon know what has hit you. If China are the people you are depending upon, you will soon know who is the one that is called I Am. You will know the God who is called I Am. You will know the God who is power and authority. You will know why he is called the Great One. Of course, you know by yourselves that you don't serve God and you don't believe in him. But now you are going to know him. You will experience him by yourself and know that he's the one who rules and reigns in heaven and in the earth. He's the one who has the authority in heaven and on earth. You will be shocked. It's only a little more time, only a short time left for these things. See what is called the power of God. You will be shocked, as you have definitely been asking for you to perish. It's your cup, not our concern. Because in every way that one could have made it easy for you, since every one of us was affected by the evil of the colonialists, and with God having delivered us from their evil, but you want the people to continue in darkness. But no, you cannot succeed. You can no longer operate Nigeria on our IYP of DRY ancestral land. In this very year, 2025, we have taken back all that belonged to us. You will definitely be shocked the way it will happen. God is the one who is in charge of this, not man. And God successfully completes what he sets out to do. Indigenous Yoruba people, can you now imagine what has been happening? They've exposed themselves by themselves. It is God that is greater than them and have shown it so. Otherwise, they had practically almost taken everything that belongs to us, only that God did not allow them. God is the one who has thus delivered us. This is the reason you can now see why at all times we must be thanking God and giving him praise. He's actually the one who has delivered us and no other. That's why they all pretend to not know that Yoruba has exited Nigeria, is not part of the colonial arrangement called Nigeria. They tell themselves that they'd behave as though they are not aware, or that they never heard. And indeed, you evildoers will not see it nor hear it. You will forever be blind and deaf, right till your life perishes. But as for us indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, DRY shall keep getting greater, and our glory will keep increasing. You cannot claim to not see the sun as it rises. Neither can you claim to not see the moon and the stars when they shine. So, whether you like it or not, you will see indigenous Yoruba people of the Republic of the Yoruba. All over the world, you will be seeing it, and our glory bursting forth. But as for you, you will definitely perish. The world will not see you. The world will not hear you. Who is it? Which country is it? Which government is it that can stand against Democratic Republic of the Yoruba? You better don't deceive yourself. This is beyond the ordinary. If you have been trusting those who are deceiving you, let your trust in them end now and vacate our DRY property and government offices that you have been illegally occupying. Your trust in them is vain. I am telling you the truth. I was trying all along to make them see reason why they should leave our property willingly, not knowing that their hard-heartedness is because of their vain trust in China. No problem. You will see when the time comes. You will be shocked. Indigenous Yoruba
People, can you now see it? Can you see why I said the path we would take, the path laid out for us by God, and which with his mercy we have taken, a path without war? Can you now see it? Had it been we took the path of fighting, they would have described it indeed as an internal fight. But now the reality is clear to everybody, that we are not fighting among ourselves. Rather, we know our rights, and we have reclaimed our rights. God has done it for us. But you mad people illegally occupying our property are the ones that should leave. But whether you leave willingly or not, we are going to take what belongs to us. It is ours. We will take what is ours. It belongs to us and forever cannot be removed. You will be shocked, I keep saying. The king who is called I Am will show himself. You will see what you never expected. Till then. It's not a long time from now. Only a matter of how many days from now? You wicked people, with no feelings. What exactly is the matter? You want to do things for yourselves. Meanwhile, the idiots that they are do not know that the colonizer only wants to put them into slavery again. They don't recognize the fact that what is happening is the colonizer coming in yet another way. They don't know that China is a colonizer. What do you think China is doing by giving you loans upon loans, even when they know that you people are demonically corrupt? You mean you cannot discern the direction of China's intention, their goal? I told you, and I hereby repeat, that if you are drunk and go into a liquor store, they are not supposed to sell more liquor to you. It's the same in this case. You, China, you keep giving them loans, even when they had not finished paying a previous loan. You don't even know what they used a previous loan for, yet you obtain contract jobs from them. Do you execute the contract job as required? Do you insure the contract? Whatever amount they write as the contract by you, you are not concerned about the truth or otherwise of it. As far as you are concerned, they can as well inflate the contract. You will pretend not to see the evil being done. So it's very obvious that you know that they are corrupt. They are known all over the world as being demonically corrupt. Would you say you don't know this fact, yet you say you are supporting them? Well, it's none of my business if you support them in Nigeria, but the are giving to Nigeria is what those who are acting as Nigerians while encroaching on the territory of Democratic Republic of the Yoruba are using and acting upon, making them to think they could continue in that encroachment because you, China, is supporting Nigeria, which they, on DRY territory, are representing. But I tell you, China, you deceive yourself. You have crossed boundaries for you to have declared by yourself that you are supporting them. As for us, indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba, we are continually happy because our own trust is in God, the living God, who alone is called I Am, is our dependency. Indigenous Yoruba people that they keep saying referred to as being smart, yet you don't know that Nigeria is not a nation and that it has no sovereignty. You don't know that Nigeria is illegality upon illegality. You don't know that Nigeria is just a colonial arrangement. You don't know it's an illusion scheme. You don't know all of that, and yet you're supposedly smart. You keep giving them loans while you know they are demonically corrupt and the people are suffering. Or would you say, China, that you are not aware that Nigeria is called the poverty capital of the world? Would you say you don't know? Would you say you don't know the reality of poverty on the ground among the people as against the actual money being made from the Reese people? Would you say you don't know? How would you not know when a lot of your people are in different places there? At least we know how many of your Chinese people we see around in Democratic Republic of the Yoruba, which is being encroached upon by those acting for Nigeria. Well, IYP, let's keep watching. The
The wonder has happened in our favor. We shall not be put to shame. We have succeeded. Our dependency in all things is the living God, who is called I Am, the one who created heaven and earth and all things there are. You, illusion governors encroaching on IYP property and DRY territory, know it that you have miscalculated. I know that the money you are stealing is part of the reason you have been refusing to vacate office, but I didn't know, before now, that you have also been depending on China, which is just emptiness and of no effect whatsoever for you. All of you will perish. Heaven and earth is hearing this. It would end up being as though all of you involved in this evil never came to the world. Everything by which a person can be identified as having lived on this earth will not be used in reference to any of you. By the authority by which God is the I Am, by the power of the authority with which God created all things. All of you evildoers, male, female, young, and old, who stood up and have been rising against indigenous Yoruba people, you will perish and have indeed perished. I tell you, and that doesn't change, knowing that all the suffering and all the evil things happening to our people ought not to be happening, if not because of you, your stealing, and because of the empty support and backing that you say you have. It would all end up like you never existed. I assure you of that. I say it with my full chest. Go and find out what that means. You have turned the people worthless, all because you want to steal. You do nothing good for the people. But now we are in the light. Those who walk in darkness following you, both you and them, should continue keeping one another's company. You don't have even the least amount of empathy. All you are concerned about is stealing money. For your information, you may think you have stolen resources from our land, but I tell you, you didn't really succeed. I have said it on an earlier occasion that it bothered me when I hear about the stealing of our resources. As usual, it is the colonizers themselves that give me such reports. But God said I shouldn't let it disturb me, that I shouldn't worry, saying that they haven't even seen anything of the resources, and that the resources are somewhere. The moment we begin to use what belongs to us now, we would see how the resources would really manifest. It is our resources, given to us by God on our own ancestral sovereign land. But some of you think you can stand against us like the wall of Jericho. Well, that wall fell down. Same as you. You have burned and perished. Or you think you can stand against us as Goliath? Who are you? Our David has got the backing of God Almighty. Indigenous Yoruba people, thank you very much. Enjoy the rest of your days in the week. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ẹ̀yin èèyàn mi. Bí ẹ màmá sọ, ẹ rí i pé nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti sọ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n a fẹ́ sọ fún China pé China má rò pé ibi tó ọdẹ gẹ̀ǹgẹ̀ ọrùn sí tó rò wípé ààyè wà fún ọ láti bà gbogbo nǹkan ìní àwọn ọmọ aládé jẹ́, láti kó gbogbo ọrọ̀ ajé wa, òtún bá ń tẹ́ni o. Òtún bá ń tẹ́ni. Ẹ wá pé legality lérí legal is impossible. Ẹ lè gbé legality lérí ẹ lè gbé illegality lérí legal is impossible. Kẹ́ ẹ gbé irọ́ lérí òtítọ́ kò ṣeé ṣe. Ó ti bọ́. Bí ẹ ò bá dẹ̀yìn ní ẹ̀yìn ilẹ̀ Democratic Republic of the Yorùbá, tẹ́ ẹ tún fẹ́ máa pe Democratic Republic of the Yorùbá mọ́ ìlú tí ò kìí ṣèlú, illusion country, ibi tí ò kìí ṣèlú, tí ò kìí ṣe orílẹ̀-èdè, tẹ́ ẹ bá rò pé ẹ máa gbé ara yín wọbẹ̀, ẹ kàn ń tara yín jẹ ni. Ìtẹ́ ẹ ṣe fúnlẹ̀ náà ló máa padà wá sí ọ̀dọ̀ yín. Ó ti di dandan pé ohun tẹ́ ẹ bá ṣe ní ilẹ̀ wa, wọ́n ń bọ̀ wá ṣe nílẹ̀ tìyín náà.
torí wípé ìbínú Ọlọ́run yóò padà sórí yín, ìbínú Ọlọ́run yóò dé orí yín láti ọmọ kékeré títí di àgbàlagbà yín, ní ọkùnrin ni ní obìnrin ni. Gbogbo nǹkan tẹ́ ń ṣe ní ilẹ̀ wa, tẹ́ ń pa àwọn ọmọ aládé, gbogbo ẹ̀ náà ló máa ṣẹlẹ̀ nínú ìlú yín. Tẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà ò kì í ṣèlú, kò sí ọ̀nà tí ó fi lè gbẹ̀jẹ́ ìlú. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé kò kì í ṣèlú, ẹ wá kórí burúkú yín, ẹ̀ ń bọ̀ ń bẹ̀. Ó ní mo ti sọ ní àkọ́kọ́ pé tí ẹ bá wo nǹkan tí àwọn China ń ṣe káàkiri Áfíríkà, àwọn ni à ń ṣe agbésùmọ̀mí ń bẹ̀, àwọn náà ni à ń ṣe Boko Haram ń bẹ̀, àwọn náà ni à ń ṣe ISWAP ń bẹ̀. Gbogbo wọn ni wọ́n ń sponsor. Gbogbo àwọn tí mò ń sọ yìí ni wọ́n ń sponsor. Ó ní wọ́n ń sponsor láti gba nǹkan ní ọmọ onílẹ̀. Ṣùgbọ́n àwọn ti gbàgbé pé àsìkò yìí ni àsìkò náà nìyí tí ọmọ aládé ò bọ́ sórí ẹ̀tọ́ rẹ̀ nínú ọdún yìí, kì í ṣe ọdún tí ń bọ̀ pínpín. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, nǹkan burúkú tí wọ́n ń ṣe fún ọmọ aládé máa padà backfire, ó máa backfire lórí wọn, lórí ìran wọn. Ṣé tẹ́lẹ̀ wọn ò lè fi ọwọ́ bọ ẹnu láti jẹun? Ẹ̀yin náà mọ nǹkan tí wọ́n ṣe fún Okong. Wọ́n ní á fún Okong ní 100 ọdún pé kí China ò fi gbà padà. Ṣèbí 100 ọdún ọ̀hún pé ṣèbí wọ́n gbà kúrò lọ́wọ́ Okong tí wọ́n gbà padà sọ́wọ́ ara wọn, àbí ò ṣẹlẹ̀? Kí ló wá dé nígbà tí wọ́n sọ pé tí wọ́n tọ́ ti Nàìjíríà pé lẹ́yìn bí ó bá ti di 100 ọdún kó ń kálukú ọ máa lọ, kó máa bá tiẹ̀ lọ, pé 100 ọdún làwọn lò, làwọn fẹ́. Ṣèbí Okong náà wọ́n gbà fọ́100 ọdún, ńgbà 100 ọdún dẹ̀ pé wọ́n ní àwọn gbé lẹ̀, àbí Bìrìtìkó ò gbé lẹ̀, àbẹ́ ẹ̀gbá lọ́wọ́ Bìrìtìkó. Kí ló wá kàn yín nínú tiwa? Gbogbo nǹkan tẹ́ ń ṣe o, Nàìjíríà lẹ́ ń ṣe é fún. Nàìjíríà ò sì nílùú, Nàìjíríà ò kì í sorílẹ̀-èdè, ètò amúnisìn ni. Ẹ̀yin olóbùkún gómìnà tẹ́ ẹ sọra yín di gidi, ṣé ẹ mọ̀ wípé ẹrú ni a tún fẹ́ kó yín sí lẹ́lẹ́kejì? Ṣé kò tí ì yé yín pé orí ẹrú ni a tún fẹ́ kó yín sí lẹ́lẹ́kejì? Ṣèbí torí ẹ̀ nẹ̀yin gómìnà olóbùkún wọ̀nyí lẹ̀ fífẹ́ lọ, ó sì di dandan pé ẹ gbọ́dọ̀ lọ. Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ gbọ́dọ̀ lọ́sẹ̀, alẹ́ gbọ́dọ̀ fi bẹ̀lẹ̀, torí pé kì í ṣe ilẹ̀ Nàìjíríà mọ́. Kò kì í ṣe ilẹ̀ Nàìjíríà mọ́ o. Ó yẹ kó yé yín o pé ibi tí ẹ wà yẹn, ẹ ń jẹ gàba lórí ẹ̀, ẹ ń gbé irọ́ lérí òótọ́ tí ò lè ṣeé ṣe. Àní bí irọ́ bá lọ lógún ọdún, òdodo ọba lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun tẹ́ ẹ mọ̀ ní ẹ rò wípé agbára China ó lè mú yín dúró mbẹ̀ yẹn. Nígbà tí agbára Ọlọ́run bá dé, ṣẹ̀ṣì mọ̀ pé China rí wọn ò bìlíìfù nú Ọlọ́run, àwọn ò bìlíìfù nú Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ aládé wọ́n ní ìgbẹ́kẹ̀lé nú Ọlọ́run. Ọlọ́run yẹn ó sì ti ṣetán láti gbà wá kalẹ̀. Ọlọ́run yìí náà ló máa bóde sí àwọn Chinese wọ̀nyí tó máa pa ilẹ̀ wọn run. Ó ti di dandan. Òun ni mo ṣe play gbogbo àwọn nǹkan tí China ń ṣe káàkiri. Wọ́n ń lo àwọn agbésùmọ̀mí láti ba nǹkan, láti pa yín, láti gbalẹ̀ yín. Wọ́n tún lo àwọn ọ̀bàyéjẹ́ olóbùkún wọ̀nyí náà láti kó nǹkan tó ń bẹ lórí ilẹ̀ yín. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ń ṣe. Ó yẹ kó yé ọmọ aládé, ẹ̀yin ọmọ aládé, ó yẹ kó yé yín ní àsìkò yìí pé China ò ní nǹkan kan tó fẹ́ fún yín. China ò ní nǹkan kan tó fẹ́ fún ilẹ̀ wa. China ò ní nǹkan kan tó fẹ́ gbé fún yín bí ò ṣe pé láti pa yín run, láì ṣe pé wọ́n fẹ́ kó yín sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Èyí tí ò sì ní ṣeé ṣe torí pé Ọlọ́run ọba ó ti gbà wá kúrò nínú ẹ̀. A náà mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o. A máa ń bi wọ́n wípé ṣé orílẹ̀-èdè ni? Níbo nílẹ̀ àjogún bẹ́ẹ̀? Kí lèdè rẹ̀? Wọ́n sì ní èdè la fi ń de orílẹ̀-èdè. Èwo ni Nàìjíríà ní nínú gbogbo nǹkan tá à ń sọ yìí? Kí ni nǹkan tó kó dání nínú nǹkan tá à ń wí?
kò sí, torí pé kò kìí ṣe orílẹ̀-èdè, kò kìí ṣe orílẹ̀-èdè, kò sì lè jẹ́ orílẹ̀-èdè láéláé, nítorí wípé ètò amúnisìn ni. Amúnisìn gangan fún rẹ̀, wọ́n ti sọ fún yín wípé nígbà tí àsìkò bá tó, tí 100 ọdún bá pé, gbogbo bá ń ṣe kó yín pọ̀ tá à ń sorun wájú pọ̀ mọ́ tí pàkọ́, àbí ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ bá mú irun, tẹ́ ẹ dì í, tẹ́ ẹ so tìpa iwájú, tẹ́ ẹ so mọ́ tìpàkọ́, tẹ́ ẹ so gbogbo ẹ̀ mọ́ra wọn, nígbà tí irun bá tí, kí lẹ máa ń ṣe? Kì í ṣe pé ẹ máa ń túká ni. Ó ti di tútúká. Nàìjíríà ti di tútúká tipẹ́tipẹ́ láti 2014. Àwọn amúnisìn gangan fúnra wọn, wọ́n mọ̀ pé ó ti túká. Ṣùgbọ́n àwọn àgbà àyà, àwọn ọ̀bàyéjẹ́, àwọn olóbùkú tí wọ́n mọ̀ wípé ó ti túká, kò sí nǹkan tó kù bẹ́ẹ̀ mọ́. Àwọn náà ni àwọn amúnisìn ń lò láti máa jẹ gàba. Àárín jàgàbá tí wọ́n sì jẹ́ nítorí pé amúnisìn ti na ọwọ́ sẹ́yìn, wọ́n ti ká ọwọ́ wọn kù. China náà wá tún gbé tiẹ̀ bọ́. Ṣùgbọ́n ọpọlọ yín ò gbé, torí pé ohun tẹ́jì ò jẹ́ ẹgbọ́n nínú kan lẹ́yìn tí wọ́n bá wà, tí wọ́n bá ti fún yín ní chicken change, iná yẹn ó dùn, ẹ lẹ ti belongs, ẹ máa wúgà, ẹ máa gàba kiri, ẹ máa wúgà kiri, ẹ máa jójó òfò kiri, ẹ máa lọ patí tí wọn ò pè yín sí. Ohun kan tẹ́ ẹ mọ̀ ni pé kò sí fún yín, kò sì lè sí fún yín, torí pé ọmọ aládé ti lọ. N tó bá wù yín ni kẹ́ ẹ ṣe, bó bá wù yín kẹ́ ẹ korí bọlẹ̀, bó bá wù yín kẹ́ ẹ gbé sódà mu, bó bá wù yín kẹ́ ẹ gbé gamalé mu, n tó bá wù yín kẹ́ ẹ ṣe. Àwọn gómìnà yẹn ṣẹ́, a ti sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹ̀rọ̀ pẹ̀lú sùúrù ni lẹ́ẹ̀fi kúrò ń bẹ̀. Ṣùgbọ́n ẹ ní bó bá ṣe sùúrù ni ẹ̀yin ò ní kúrò. Ọwọ́ gbóná ń bọ̀ wá bá yín, ó ti di dandan pé kí ọwọ́ gbóná kó mú yín kúrò. Ó ṣòro kí àwọn àgbáyé ó tó sọ pé à ń bára wa jà. Rárá o, Nàìjíríà la ní ó kúrò lórí ilẹ̀ wa, torí pé a ò kì í ṣe Nàìjíríà mọ́. Gbogbo àlàyé ni mo ti ṣe kọjá kó tó di pé mo gbé ọ̀rọ̀ tí màmá sọ tí wọ́n gbé ní òde òyìnbó bóde. Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀wọ́ ń bọ̀ ẹ ní sùúrù. Ọmọ rẹ̀ ènìyàn ro. Ká tó ṣe play. Ọmọ rẹ̀ Ní sùúrù ẹjọ́. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Wá. Republic of Yorùbá kò ṣe é. Democratic Republic of Yorùbá kò gbàgbére mọ́. Rántí dé òde tó wò ó. Rántí dé tó Ẹ má bínú ẹjọ́. wà tó là. Ilé ẹ̀kọ́ gbé
ẹ má bínú o, kinní yẹn mi ò tí ì rí o, orin yẹn mi ò tí ì rí, ẹ jọ̀wọ́. Ẹ jọ̀wọ́ o, mi ò tí ì rórin yẹn ni o. Ẹ má bínú o, mi ò tí ì rórin yẹn ni o, ẹ jọ̀wọ́. Ẹ má bínú o, ẹ jọ̀wọ́ o, mi ò tí ì rí orin yẹn ni o. Well, ẹ jẹ́ kí n gbé òmíì sí tí a ò bá rí ìyẹn. Ẹ jọ̀wọ́, ní tí mo fẹ́ gbé orin yìí sí ni pé kí a lè pè wọlé, torí a fẹ́ kẹ́ ẹ pè wọlé kẹ́ ẹ dá sí ètò yìí. Ẹ jọ̀wọ́, nǹkan tí mo ṣe ń wá orin nìyẹn, pé kí n gbé orin míì sí pé kí ẹ fi pè wọlé. Ẹ jọ̀wọ́, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, ẹ dákun. Ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ jọ̀wọ́ o, ẹ pè wọlé, ẹ pè wọlé o. Ẹ bá ní pè wọlé o. Ẹ bá ní pè wọlé, ẹ bá ní pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ bá ní pè wọlé. Ẹ bá ní pè wọlé o. Bó, ẹ jẹ́ kí n wò bọ́yé lè ní o. The dedicated, loyal, strong, and bold indeed. Òun kọ́ o, òun ni mo pè é. Kolomo kilo Bẹ́ẹ̀ni, fún ọmọ a ti rí rẹ̀, o. kolomo kilo fún ọmọ rẹ̀. Ẹni àrò. Kolomo kilo fún ọmọ rẹ̀, kolomo. Ẹni àrò. Kolomo kilo fún ọmọ rẹ̀, kolomo kilo fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é mú ṣeré rárá tí rárá. Ẹ bá ní ká ṣètò, ẹ bá ní ká ṣètò, ẹ jẹ́ pè wọlé. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é kọlù rárá o. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é kọlù rárá o. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún
Democratic Republic of the Yoruba. Pẹ̀lú ìfọkànbalẹ̀ àti àlàáfíà. Èpè la fẹ́ lónìí, afẹ́kẹ́ pépè fún wa fún China. Ọ̀dà ilẹ̀ aṣọra yìí. Nọ́mbà tẹ́ pè sí owó ló yí kiri ojú aago yìí o. Ẹ pè wọlé pépè fún China. Ìjọjí aṣọra yìí. Tọ́lọ́mọ́ kí ló kúrọ̀ rẹ̀? Tọ́lọ́mọ́ kí ló kúrọ̀ rẹ̀? Ẹ pè wọlé ẹ bá ní pépè fún China, ẹ jọ̀wọ́ ẹ pè wọlé. Ọmọ kí ló fún ọmọ rẹ̀? Àníyàrá. Kọ́lọ́mọ kí ló fún ọmọ rẹ̀? Àníyàrá. Kọ́lọ́mọ kí ló fún ọmọ rẹ̀? Kọ́lọ́mọ kí ló fún ọmọ rẹ̀? Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba. Kò ṣe é mú ṣeré rárá àti rárá. Ẹni àárọ̀. Kọ́lọ́mọ kí ló fún ọmọ rẹ̀? Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba. Kò ṣe é kọlù rárá o. Ẹni àárọ̀. Kọ́lọ́mọ kí ló fún ọmọ rẹ̀? Kó pàgbẹ́rẹ́ mọ́. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde òde tọ̀wọ̀wọ́. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde tọ́lá. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde pẹ̀lú ìfọkànbalẹ̀ àti àlàáfíà. Ẹni àárọ̀. Ẹni ṣòro fún mi o. Ẹ jẹ́ kí n pa ọ̀pọ̀ tá ń gbọ́. Ọ̀yá o, ẹgbọ́n sókè. Ẹgbọ́n sókè o. Yes sir, ẹ kú iṣẹ́. Àjọ ń ṣe náà ní o, àjọ ń ṣiṣẹ́ ọ̀ náà ní o. Àkọsíṣẹ́ ìran ojú òní ti wá. Ọ̀yá ẹ bá ń wé ẹ̀pè tó dáa fún. Agbọ́mọgbẹ́
tí ó jẹ̀bi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó ara yín jọ lórí àwa ọmọ aládé láti fi wá sínú ìyà, láti fi wá sínú ìdààmú pé kí ìyà ó máa jẹ wá. Gbogbo ẹ̀yin orílẹ̀-èdè tẹ́ ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà láti máa fìyà jẹ àwọn ọmọ aládé, kì í san fẹ́ san, kì í wọ̀ fọ́wọ́. Ọmọ rí igbá ìrídìí jókòó. Láti òní lọ ìlú yín ò tún rójúmọ́. Láti òní lọ ìlú yín ò tún ráàyè mọ́. Ìwọ China gbọ́ o, torí wípé o ti ṣe èyí láti support Nàìjíríà láti fi ìyà jẹ ọmọ aládé. Láti òní lọ gbogbo ohun tó ń dùn ẹ́ nínú nílùú China yẹn kó bẹ̀ sí ní bàjẹ́. Gbogbo ohun tó ń dùn ẹ́ nínú nílùú China yẹn, ìwọ olórí China tó pèrè ní president yẹn, gbogbo yín pátá ìyà tó ń jẹ ọmọ aládé kó bẹ̀ sí ní jẹ yín. Ogun ẹ̀yìn kó bẹ̀ sí ní jà yín. Gbogbo bí tẹ́ ẹ fojú oore sí oore ò gbọdọ̀ tó jáde níbẹ̀ fún yín mọ́. Gbogbo bí tẹ́ ẹ fọkàn ayọ̀ sí ayọ̀ ò tó gbọdọ̀ jáde níbẹ̀ fún yín mọ́. Ìlú China gbọ́ ọ̀rọ̀ Olúwa, láti òní lọ ìpòrúurú ìbànújẹ́ kó bẹ̀ sí ní wọnú létọ̀ yín. Ìlú China gbọ́ ọ̀rọ̀ Olúwa, láti òní lọ ayé yín ò tún nítumọ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe mọ̀ yín ní àgbáyé yẹn, bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ yín sí ibi àti ìbànújẹ́ láti òní lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tẹ́ ẹ ti wá jí kó, tẹ́ ẹ ti kó ní ọ̀dọ̀ wa ní ìlọ́po ìlọ́po, ọ̀run á dá a padà fáwa o. Bẹ́ẹ̀ ni gbogbo ire wa tẹ́ ẹ ti kó lọ, ayọ̀ wa tẹ́ ẹ ti kó lọ, ìdùnnú wa tẹ́ ẹ ti kó lọ, ní ìlọ́po ìlọ́po Ọlọ́run kó dá a padà fún àwa. Ṣùgbọ́n ní tiyín, torí pé ẹ ti pinnu láti fi ìbànújẹ́ bẹ̀ wá wò, àwa ọmọ aládé láti òní lọ ìbànújẹ́ ò tó tán nílùú China mọ́ o. Láti òní lọ ìlú China kó bẹ̀ sí ní gbóná. Láti òní lọ ìlú China kó bẹ̀ sí ní ṣàìsàn. Bẹ́ẹ̀ ni kọ́mọdé máa ṣàìsàn, kágbà máa ṣàìsàn, kó lórí ìlú yìí kó máa ṣàìsàn, ẹ̀yin ọmọ ẹ̀yìn kẹ́bẹ̀ sí ní ṣàìsàn ní ìlú China. Ẹ̀ tó rújúmọ́, ẹ̀ tó ráàyè mọ́. Bẹ́ẹ̀ ni yóò rí àṣẹkùn bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́, ẹ ṣeun. Ẹ pè wọlé, ẹ jọ̀wọ́ o. Ẹ pè wọlé, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa gbádùn orin wa lọ. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ sì máa fi pè wọlé, ẹ ṣeun.
Eniaro, kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Eniaro, kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Eniaro, Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Democratic Republic of the Yorùbá. Kò ṣe é mú ṣeré rárá àti rárá. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Democratic Republic of the Yorùbá. Kò ṣe é kọlù rárá o. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ṣọ̀tà lọ́wọ́. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹ bá ní pè wọlé fún ọ̀gá fún China ló pè. Ẹ bá ní pè China ló pè wọlé. Democratic Republic of the Yorùbá today, òde tọ́wọ́. Democratic Republic of the Yorùbá today, dọ́là. Democratic Republic of the Yorùbá today, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹgbọ́n sókè bàbá wa. Ẹgbọ́n sókè. Àjọ ń ṣe ni o. Ẹ ṣeun. Ẹ ṣeun. Àwọn bá wa lékún okun yín, àwọn bá wa lékún àlàáfíà yín. Ẹ ṣé. Inú yín á máa dùn gbogbo ìgbà. Ẹ ṣé. Ṣé gbogbo ìgbà ọmọ rírì yín o? Àti gbogbo màmá tó ń bẹ́nu lé pẹ̀lú yín àti bàbá tó ń bẹ́nu lé pẹ̀lú yín. Ìfọkàn ní ṣe àlàáfíà gbogbo wọn o. Ẹ ṣé. Olódùmarè ọba àjíkí àti kí gbogbo wọn. A kí Olódùmarè ọba àjíkí ọba tó gbà yọ ìbálòpọ̀ ẹrú Olódùmarè ó máa ṣeun. Àwọn máa dúpẹ́ fún ọba tó tú àṣírí China fún wa. China ẹni ibi ẹni àìjírí ẹni àìjíkò. China ti tọ́ ṣoṣo ó di dandan kórí ṣoṣo. China ń fún ìlú Algeria ní ó ń fún ní ìdúrótì. Èmi tí mo kó máa ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ torí pé Olódùmarè ti tú àṣírí yẹn tá a ti rí tipẹ́tipẹ́. Nígbà tí wọ́n ti ń ṣe nǹkan nílùú Algeria nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń fi orúkọ China sí láti bí 30 ọdún láti mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Àmọ́ China afẹ́kọ̀ọ́ mọ̀ wípé lè ní lálá tó lọ sókè ní ẹ o ilẹ̀ ló ń bọ̀ o torí pé o ti tọ́ ṣọṣọ lè máa rí ṣoṣo. Gbogbo aburú tí ń bẹ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà gbogbo ìyà tí ń pẹ́ wọ́n ní Nàìjíríà tí wọ́n ṣe ń pa wọ́n tí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan fún wọn láti wákàtí lọ àti dédé ìgbà àti sílẹ̀ àsìkò yìí Olódùmarè ọba àjíkí á jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ìlú ẹ. Àṣẹ. Gbogbo a máa ṣẹlẹ̀ ń bẹ̀ lógúnlógún a máa ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́gbọ̀lọ́gbọ̀n. Àṣẹ. Ilé a máa ya mọ́ wọn. Àṣẹ. Ilé a máa ya bò wọ́n. Àṣẹ. Ilé a máa gbé yín lọ. Àbúrò a máa ṣe yín lógúnlógún a máa ṣe yín lọ́gbọ̀lọ́gbọ̀n. Nítorí pé ẹ ní àtìlẹ́yìn fún ìlú Algeria fún àwọn gómìnà Arírèmáṣe tí wọ́n dó sórí orílẹ̀-èdè IYP ti DRY
ìbànújẹ́ máa bá lu yín láti dédé àsìkò yìí láti dédé ìgbà yìí ilé ò gbá ọ̀nà ò gbá eléyìí tí ń ṣe wí ara bá máa ṣẹlẹ̀ nílùú yìí èkó ní kébé eku lu yín ẹ̀yìn ò ní kébé ẹyẹ ní China ọmọ èèyàn ní fọwọ́n rà bí ọmọ ènìyàn ní China eléyìí táwọn èsì nígbà ti ṣe bẹ́ẹ̀ àti gbogbo ẹni tó kún wọn lọ́wọ́ tó sọ́pọ̀ tí wọn gbogbo wọn pátápátá èkó ní kébé eku lu wọn mọ́. Tí ló bá ti ń rojú tipẹ́tipẹ́ kò ní rojú mọ́. Tí ló bá ti ń ráyè tipẹ́tipẹ́ kò ní ráyè mọ́. Tí ló bá ti ń tòrò tipẹ́tipẹ́ kò ní tòrò mọ́. Aburú a máa yí sára aburú. Àdàbí tó bá jẹ́ pé ìlú tẹ̀yìn fún ní àtìlẹyìn yẹn ìlú yẹn wọ́n ń gbádùn nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ pé eku kébé eku nílùú tẹ̀yìn lẹ́yìn ṣàtìlẹyìn fún nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ pé ẹyẹ ń kébé ẹyẹ nílùú tẹ̀yìn ṣàtìlẹyìn fún nìkan ló kù. Àdàbí tó bá gbé wọn máa pa wọn lógúnlógún wọn máa jí wọn gbé lọ́pọ̀lọpọ̀ wọn máa gbalẹ̀ wọn nìkan ló kù. Tó bá jẹ́ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wọn nílùú tẹ̀yìn lẹ́yìn ṣàtìlẹ́yìn fún gbogbo aburú tí ń ṣẹlẹ̀ yá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ìlú yìí máa parun. Àníbẹ̀ ṣe lọ sókè lẹ́sẹ̀ máa wálẹ̀ pẹ̀lú àṣẹ ìgbìmọ̀ rẹ̀. Àníbẹ̀ ìfẹ́ mọ ìran kíran tó léwu kó jẹ́ tó ń gbé kótó tó ń gbé kòtò torí IYPCDRY tó ń lára oore tó lọ́dúnmáà yọba àjíkẹ́ ṣe fáwọn ìran Yorùbá tó wá ń pera wọn jọ tí wọ́n fẹ́ ìtira wọn tí wọ́n fẹ́ àtira wọn tí wọ́n sọ̀rọ̀ wa pẹ̀lú àṣẹ tó lódùmarè fi dá ìdá kọ̀ọ̀kan sórí ilẹ̀ kọ̀ọ̀kan níbi kọ̀ọ̀kan ní gbogbo bí kílódé wà gbogbo ẹ̀yin tẹ́ bá ń ronú ẹ̀ tẹ́ ń pín mọ́rú ẹ̀ gbogbo yín pátápátá lè máa parẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọba tó ní ìkápá lórí ìgbà àtàsìkò wa bàbá pa yín rẹ́ á pa yín rẹ́ lógúnlógún á pa yín rẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹbí yín á parẹ́ ìrọ̀ yín á parẹ́ àdébúrò yín mọ̀ kò sí ohun tẹ́ máa ṣe sí. Gbogbo ẹ̀yin bàbá ẹ jẹ́ ká sọ fún àwọn ẹbí wa ẹ má jẹ nǹkan Dangote àní jẹ aburú sínú abẹ́ra wa o ṣẹ̀dá ẹ̀mí ò ní jẹjẹkújẹ sínú ìdílé mi ẹ sọ fún àwọn ọmọ wa ẹ̀kọ́ fún wọn ìyá ẹ̀kọ́ fún wọn ọ̀rẹ́ wa ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tó bá ń jáde láti ilé Dangote ti dèèwọ̀ fún ọmọ Yorùbá ní jíjẹ ẹ ṣọ́ wọn bí tẹ́ bá ti lọ́rọ̀ oúnjẹ ṣọ́ nǹkan tó wọ́n bá ń sìn bẹ̀jẹ̀ ẹ ní jẹjẹkújẹ o aburú ò ní ṣẹlẹ̀ kankan ní ṣàìsàn ẹ má ní jẹ pẹ́sì o ẹ má jẹ Dangote o ẹ ní jẹ májèlé Lódùmarè ọba jí kí òní jẹ májèlé o májèlé ni o àní kú láìtó ọjọ́ gbogbo wa lè ní wọn máa gùn gbogbo bàbá làwọn yẹn máa rí gbogbo wọn bàbá yẹn máa rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lẹ́yìn wọn máa gbé inú ayọ̀ máa gbé inú dùn máa gbé inú ẹ̀mí gígùn tó pọ̀ gbogbo àwọn arúgbó wa máa di ọmọge gbogbo wọn ọ̀dọ́ wa máa dùnnú wọn máa dùn ọkàn wọn máa balẹ̀ ayọ̀ wọn máa wà lẹ́wẹ́lẹ́ wọn máa tutù ilẹ̀ wọn máa tutù ní gbogbo àsìkò ayọ̀ wọn máa wà nú ayé wa ayọ̀ wọn máa wà nú ilé wa ayọ̀ wọn máa wà nú ẹbí wa ayọ̀ wọn máa wà nú ara wa ayọ̀ wọn máa rán àmà sàkúlẹ̀ tí ilẹ̀ Yorùbá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá eku wọn máa kébé eku ẹyẹ máa kébé ẹyẹ àwọn agbọ́n wọn máa ṣe bó ṣe wà lẹ̀ Yorùbá eléyìí tá à ń wí lórí láàjì eléyìí ti rí bẹ́ẹ̀ o ti ṣe bẹ́ẹ̀ nítorí pé ọmọ aláṣẹ la wa gbogbo èèyàn tó wá pátápátá lè máa parun ẹ parun lógúnlógún ẹ parun lọ́pọ̀lọpọ̀ látòrí kánsẹ́lọ̀ ẹ parun látòrí iṣẹ́ àwọn local government ẹ parun látòrí ọlọ́rẹ́bù yìí ẹ parun lórí ọmọ olóni Ṣèyí Mákindé ní Ayédáadé àti gbogbo wọn pátápátá tó fi dé Ọ̀yọ́ Empire pẹ̀lú àṣẹ tó lódùmarè fi dá ilẹ̀ Yorùbá pẹ̀lú àṣẹ tó máa dẹ́jà ọba ṣẹ̀dá fi ṣí wa níyè pẹ̀lú àṣẹ tó lódùmarè ọba àjíkẹ́ fi jẹ́ ká mọ̀ wípé ìran Yorùbá ni wá pẹ̀lú àṣẹ tó bá dẹ́jà ọba ṣẹ̀dá fi jẹ́ ká mọ̀ wípé ilẹ̀ yìí àwọn alání gbogbo yẹn pátápátá bó ṣe lè wò kẹ́ pọ̀ tó gbogbo yẹn pátápátá lè máa parun gbogbo ẹni bá nífẹ̀ẹ́ yín Olódùmarè á bá wa pa wọ́n run tọmọtọmọ yín lè máa parun àní gbúrò yín mọ́ akí màmá mo dúpẹ́ Ọlọ́run ní ti ìyá dáadáa màmá àlùbáríkà màmá gbogbo gbàlá máa rántí yín gbogbo gbàlá máa kí yín àwọn máa fi Olódùmarè ọba àjíkí àwọn máa fi kí yín ní gbogbo gbà màmá ẹ ní wọ ìgbèkùn láṣẹ Èdùmàrè gbogbo ohun tó Olódùmarè ṣe fún yín màmá eléyìí tó mí àti èyí tó mí ìbàjẹ́ òní kan láéláéláéláéláéláé màmá ẹni ìrọ̀ yín ò ní parun ọ̀rọ̀ yẹn tí mo máa ń gbọ́ ní 2022 orí mi máa ń lago ni ó máa ń dàbí pé wọ́n la sílẹ̀ mọ́ mi lórí mo máa ń gbọ́ pé nìkan sọ pé òun ò ní parun ìran tí mo ti ń dream tipẹ́tipẹ́ Olódùmarè ó máa ṣe ohun tí mo mọ̀ wà láyé inú mi máa wá ń dùn ayọ̀ mi máa ń pọ̀ kódà àwọn ọmọ mi kan máa ń wò mí pé bàbá yìí inú òkè ń dùn bá láti gbà 2022 inú ẹ̀ ti máa ń dùn mo ní ẹ̀wọ̀n Olódùmarè fún mi ní ayọ̀ ó fún mi ní ìfọ̀kànlé ó rẹ̀ kí n mọ̀ wípé
ìdàgbàlagbà tó máa ń dàgbà mi ayé mi máa gbẹdẹmukẹ torí pé mo fẹ́ gbẹdẹmukẹ mo kí Olódùmarè ọba tó bá wa dá màmá mo dúpọ̀ lọ́lẹ́ tìrísí bá wa fún wọn ní ẹ̀mí gígùn tó pọ̀ bá wa fún wọn ní àlàáfíà tó pọ̀ Olódùmarè gẹ́gẹ́ bí màmá gbò fún wa kọ́ bá wa tọ́ ọmọ wa divine blueprint kó yanjú pátápátá fún àwọn IYPC DRY kò sì jẹ́ ká jèrè kó jẹ́ ká jẹ gbádùn ẹ̀ bá wa dáàbò tó pé ibò àwọn Bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ẹ bá wa round up o bá wa fàbò tó pé ibò wọn àwọn èèyàn ti pọ̀ lórí aago. ókè wá ẹ jẹ́ kí n jẹ́ káwọn èèyàn pè wọlé. ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè a máa pè yín padà lọ́kọ̀ọ̀kan ẹ ṣeun ẹ ní sùúrù o ẹni ọ̀rà ọ̀dà ok gbogbo yín la máa pè padà o ẹ ṣeun ọ̀yá o. Okay. Ọ̀dà. Ẹ gbóhùn sókè. Ẹ ká lẹ́tà o. Àti yín o. A kú ètò. Mo gbà ládùúrà lóhùn. Àjọ ń ṣètò yín o. Bẹ́ẹ̀ ni àjọ ń ṣe ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ká wá gbàdúrà fún àwọn ọ̀tá wa. Bíbélì ti sọ wípé ó ní ká béèrè ó lóun ó ṣe fún wa. Ó ní ká kànkùn ó lóun ó ṣílẹ̀kùn fún wa. Àwa parúpọ̀ àtàwa àwọn ọmọ IYP gbogbo káàkiri níbikíbi tí a bá wà. Gbogbo ìlúkìlú èdèkédè gbogbo ìpínlẹ̀ kí ìpínlẹ̀ èyí tó bá lóun fẹ́ ní àwọn ọmọ IYP lára Ọlọ́run ò ní wọn lára lórúkọ Jésù. Wọ́n ní owó ojú omi kì í ní ìsinmi. Àwọn ọ̀tá IYP Democratic Republic of the Yorùbá wọn ò ní ìsinmi lórúkọ Jésù. China lórúkọ Jésù ó ti ń ga wípé ohun tí ò kàn ẹ́ tó lọ tẹnu sí Ọlọ́run já ẹ wálẹ̀ lórúkọ Jésù. Lágbára Ọlọ́run bó ti lọlẹ̀ àwa IYP aga lórúkọ Jésù. Ohun gbogbo ìṣedédé tó ti ń ṣe tó ń gùn wọ́n tó ń jọ ẹ́ lójú ó parẹ́ mọ́ lójú lónìí lórúkọ Jésù. Nítorí àwa ọmọ IYP a ò jọnu sí ohun tí ò kàn wá o kò sì wọ́n wá ní ohun tí ò kàn ẹ́ ló wá ń yọnu sí lọ́rùn sí ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ tó ń bẹ lórí ìtẹ́ tó dẹ̀ ti ṣe fún àṣẹ fún àwọn ọmọ aládé láti máa pa àwa pa àṣẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí gbogbo ohun tó dójúlé tó fi ń ṣọ̀rọ̀ tó fi ń ṣe ajé ó bẹ̀ sí ní bàjẹ́ láti ẹni wákàtí ìlọ́nà orúkọ Jésù àyàfi tó bá jẹ́ wípé òòrìn lórí ilẹ̀ o àyàfi tó bá jẹ́ wípé kò ń mumi àyàfi tó bá jẹ́ wípé kò ń wọṣọ àbí kò ń gba afẹ́fẹ́ lẹ́lùmọ́rè tó bá ti ń ṣe gbogbo eléyìí tó ń rìn lórí ilẹ̀ ó lè ń gba afẹ́fẹ́ Olódùmarè gbogbo ìta wílòdì àrọ̀ ọ̀rọ̀ mọ́ lórúkọ Jésù gbogbo ìta sọ́lẹ̀dì àrọ̀ ọ̀rọ̀ mọ́ lórúkọ Jésù ohun gbogbo tó fi ń sọ̀rọ̀ tó ń jọ lójú ó di asán náà ní lórúkọ Jésù ó ní bí wọ́n ti pe ègún ó ní kó dé bá wọn lójijì bẹ́ẹ̀ ni China ti pe ègún ó yẹ ègún kó máa jẹ́ títẹ̀ títí láéláé lórúkọ Jésù ó ti pe ègún yá kó ègún kó máa jẹ́ títẹ̀ títí láéláé lórúkọ Jésù ó ní kíkóra wọn jọ ni wọn yóò kóra wọn jọ ó ní ìmọ̀ wọn kì í ṣe ti Ọlọ́run ó ní kì yóò dúró gbogbo ìgbìmọ̀ gbogbo èrò gbogbo ohun tí wọ́n lè máa ṣe nítorí tí àwa ọmọ IYP indigenous Yorùbá people àti àwa Democratic Republic of the Yorùbá ó yẹ ìmọ̀ yín di òfo lórúkọ Jésù ìmọ̀ yín di asán lórúkọ Jésù ìmọ̀ yín di òfo lórúkọ Jésù ó ń súnmọ́ wa láti jẹ ẹran ara wa ó ní wọ́n kọsẹ̀ wọ́n sì ṣubú China ó ti wá ṣubú lónìí o bó kò ti jẹ́ ti Ọlọ́run lórúkọ Jésù China ibi tó ti gadé ó ní ìgbéraga bíi tó bá gadé lòun ò jà mọ́lẹ̀ ìgbéraga tó ti ṣe sí ẹlẹ́dàá rẹ̀ torí ó ṣe ìgbéraga tó bá ti ṣe ìgbéraga sí àwọn ọmọ IYP ó ti ṣe ìgbéraga sí ẹlẹ́dàá ni ìgbéraga tó ti wá ṣe sí ẹlẹ́dàá yìí ó yẹ òun bẹ̀ sí ní já bọ́ lórúkọ Jésù ògo àwọn ọmọ IYP ó bẹ̀ sí ní búyọ láti ẹni wákàtí
ó rí bẹ́ẹ̀ kò yí padà àṣẹ́gun àwa gbórí ilẹ̀ wa ṣe rere a ó gbórí ilẹ̀ wa ṣe rere a ó gbórí ilẹ̀ wa ṣe rere a ó gbórí ilẹ̀ wa ṣe rere bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀ bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀ àwọn ọmọ IYP ògo wa ti búyọ káàkiri àgbáláyé wọn máa wárìrì ni ní orílẹ̀-èdè àgbáláyé wọn máa wárìrì fún àwọn ọmọ IYP ó ti rí bẹ́ẹ̀ kò yí padà àṣẹ Ọlọ́run ni òun ló fi rán màmá jáde wá láti wá gbà wá kúrò nínú oko ẹrú a rẹ̀ ti kúrò nínú ẹkú a ò tún padà sẹ́yìn mọ́ lórúkọ Jésù a ò tún gbọ́ oko ẹrú a ò tún ṣẹrú mọ́ ní gbogbo ọjọ́ ayé wa ìrandíran IYP a ò tún ṣẹrú mọ́ lórúkọ Jésù ọ̀tá tó dìde sí wa ọ̀tá tó ní a máa lọ ó yẹ ẹ̀yin ọ̀run ẹ bá wa fi wọn ṣàgbàṣẹjẹ ó yẹ kó bẹ̀ sí fi kú ṣèfàyẹ kí ilẹ̀ kó lanu kó máa gbé wọn mì kí ilẹ̀ kó lanu kó máa gbé wọn mì àyàfi tó bá kírìn lórí rẹ̀ álímì ni ìwọ ilẹ̀ ń jẹ́ ní wákàtí a pè ọ́ nítorí IYP a pè ọ́ nítorí àwọn ọmọ IYP Democratic Republic of the Yorùbá ó yá ẹ̀yin ọ̀run ó yẹ ìjà fún wa gbogbo àwọn tó kóra wọn jọ nítorí tiwa gbogbo àwọn tó ń lò wá níbi tí ò fẹ́ ká débi ìṣelógo wa tí ò fẹ́ jẹ́ ká débi dédé ògo wa ó yẹ ẹ̀yin ọ̀run ó yẹ bàbá wa fà wọ́n tún sí gbogbo lórúkọ Jésù ó yẹ máa fà wọ́n tún sí gbogbo lórúkọ Jésù wọn ò ní ní ìsinmi àtàwọn ọmọ tó jẹ́ tó pé àwọn oníjọ́ ọmọ Yorùbá èyí tí wọ́n tún kí wọn lẹ́yìn tí wọ́n jẹ́ kí tó fẹ́ jẹ́ kí ìṣeré yìí kó ó wá sí ìmúṣẹ kájọ ìjọ àjọ ayọ̀ wa àbí tó ń pètò pèrò tó ń lu sílẹ̀ wá níbi ó yẹ ìyẹn ọ̀run ó yẹ bá wa gbé wọn dè lórúkọ Jésù ó yẹ kí wọ́n wà nínú ilé kó máa gbóhùn ìṣeré wa ó ti rí bẹ́ẹ̀ kò yí padà àṣẹ́gun ohun gbogbo tá à ń béèrè wọ Ọlọ́run àárín ìpapọ̀ ẹ̀yìn Ọlọ́run dá sí ẹ̀ ń bá wa ṣe àwa fẹ́ ìjọ ayọ̀ àwa fẹ́ kó wá sí ìmúṣẹ ní pé gbogbo ojú àtọ̀gbálá yóò kí wa kú oríire tí wọ́n ń kí wa kú ayọ̀ ó yẹ ẹ̀jẹ̀ korí ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ kò yí padà àṣẹ́gun ìwọ Ṣáínà ní wákàtí àti oyè orúkọ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní parẹ́ lórúkọ Jésù ní orílẹ̀-èdè àgbáláyé orúkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní parẹ́ lórúkọ Jésù ó yẹ ilẹ̀ lánàá gbé orúkọ ó ti gbé orúkọ Ṣáínà bì ní wákàtí àti ọ̀yí àmà sàlákà ló ẹ̀bẹ̀ kí dáàkà sọ́tà Mesuntaka soba liamania kasobita. Awi ti àṣẹ màlẹ́kùn táàkà tún bìkítà. Tóró náà ti ló wá ní agbára là lómi à ń sí dẹ́kẹ̀ ló àbìdá. Ọlọ́run ti ṣe. Kí ń dà sáàkù dáwọ̀ àbàtà. Màrẹ́lẹ̀ wẹ́lẹ̀ kẹ̀kọ́ ẹbẹ̀ kéde wẹ́bẹ̀ ṣètè wà. Mo dó lórí Kristi àpáta ilẹ̀ mìíràn ìyàn rẹ̀. Máa ń sà ló àbìṣà mo mú ní agbára màlẹ́kùn dáàkà tó àbàṣàtàbì. Nítorí pé ọmọ aláṣẹ ni àwa oníkàwé àpàṣẹ. Àwa wá ń pa àṣẹ àwọn ọmọ IYP, Indigenous Yoruba people, Democratic Republic of Yorùbá. Torí oní ògo àgbáláyé ni àwa. Àkẹ́rù sì ti fi ṣẹ́tẹ́ Áfíríkà nìkan. Àgbáláyé mínísà bí wọ́n ṣe ń kàámù Súdíà Kàlíàbà ògo àgbáláyé ni àwa. A ò ṣe ti Áfíríkà nìkan. Mẹ́sì kí náà wà bá. Dèlílì àkọ́bà. Ó yẹ làáwọ̀ àmà sáàlùkọ̀. Ó yẹ gbogbo ọ̀tálẹ̀ àmà tó tó ní kí ògo yẹn kó má yọ. À ń ṣe kẹ́wù kíkáàdìà. Èèmà sàlá. Gbogbo agbára kágbára tó ní kí ògo yẹn kó má yọ. Lẹ́nà àwọn àmàṣà ó yẹ máa tẹ̀lé wọn bá lórúkọ Jésù. Ó yẹ àwọn IYP ó yẹ tayọ. Ó yẹ tayọ. Ó yẹ àtayọ. Ó yẹ àtayọ. Nínú ọlá, nínú ògo, nínú ẹ̀yẹ, nínú ìṣelógo. A ó gbégbá ọpẹ́. A ó yìn ọ́. A ó gbé ọ̀gá. Olúwa ṣe àwa fi màmá wa mú àlẹ́ lọ́wọ́. Okun àti agbára ẹ̀mí mímọ́ ó yẹ gbé wọ̀n wọ́n lórúkọ Jésù. Agbára ẹ̀mí mímọ́ ẹ̀mí òsọdọ́mọ́ ó yẹ tí wọ́n bá gbé wọ̀n wọ́n. Ipa agbára òkùnkùn kó má ṣe ká wọn. Àtàwọn olórí adédè wa àtàwọn adédè wa gbogbo àfi wọ́n bu àbọ̀ òbò rẹ ní wákàtí àti ó yẹ dáàbò rẹ bò wọ́n. Ọwọ́ agbára rẹ kó wà láyé wa. Káyọ̀ ayọ̀ ìṣẹ́gun. Káyọ̀ ayọ̀ ìṣẹ́gun. Káyọ̀ ayọ̀ ìṣẹ́gun. Olúwa ṣe nítorí pé ti ṣe. Olúwa ṣe nítorí pé ti kọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín. Jésù Kristi agbára wa àmín torí òun ni agbára wa àmín Jésù. Ẹ kú ètò dáàdi wa. Àjọ ń ṣe ní sẹ́ẹ̀ àjọ ń ṣe ètò ní ẹ̀ẹ́dẹ́sà Olúwa máa ti dára fún wa lágbára fún agbára. Bẹ́ẹ̀ ni ó ti dára fún wa ó ti dára fún wa ọjọ́ ayọ̀ wa ti dé tán a dẹ̀ máa jíjọ ayọ̀ wọn ń parọ́ ni ó ní wọ́n bí màmá ṣe máa sá ni wọ́n ń ṣe wọ́n ń ṣe ha wọ́n ń ṣe ha Ọlọ́run ti ṣe yí tán
ẹlẹ́gàn lóṣó ẹlẹ́gàn ti kú ọlẹ́gàn dànù ti kú sínú bẹ́ẹ̀ ni ó ti kú dànù iná ọ̀run àpáàdì rí ti jó wọn rú ìmọ̀ wọn èrò wọn ti di asán lórí wa pé ògo IYP ò ní tayọ yẹn wọ́n ń parọ́ wọ́n ń tanra wọn ọlọ́run ti ṣe a ti yọ ayọ̀ àtẹ̀ ti yọ ayọ̀ tóró ti ní ohun tá a bá ti wí ní ọ̀run ó ní ohun tá a bá ti dè ní ayé ní ọ̀run dè ohun tá a bá dẹ̀ ti tú ní ayé ní ọ̀run tú bẹ́ẹ̀ ni a ti wí nínú ayé yìí wípé a ti yọ ayọ̀ ìṣẹ́gun kò sí àní-àní kò sí àní-àní kò sí àní-àní kò sí àní ó ti rí bẹ́ẹ̀ ìdáde wa ẹ máa tẹ̀síwájú ó dára fún wa lórúkọ Jésù àtàwọn ọmọ mi wà ń bẹ àwa kí gbogbo wọn. ẹ ṣeun mà ẹ ṣeun. bàbá wa kan ìmọ́lẹ̀ à ń pè yín o but wọ́n ní kíní fóònù sọ pé ẹ wà available à ń pè yín o àtúntún yín pè ṣùgbọ́n kò lọ mọ́ ẹ̀ẹ̀mẹ́ta lẹ pè wá èmi náà dẹ̀ ti pè yín láìmọye ìgbà báyìí ẹ̀ẹ́dẹ̀ available ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi ẹ tún máa pè wọlé o àsìkò sì wà o ẹ máa pè wọlé o ada ọyá ẹgbọn sókè o. ṣé bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun sà. àjọ ń ṣe ni o. ní orúkọ Jésù bàbá wa àti Ọlọ́run wa adúpẹ́ agbẹnigba yìí lógo nítorí tẹ́ ẹ ṣe wọn àánú yín dúró títí láéláé. adúpẹ́ nítorí fún àkókò yìí tẹ́yin Ọlọ́run tẹ́ ẹ ṣe wá láàánú tẹ́ ẹ kó ìran ọmọ Yorùbá kúrò lóko ẹrú tẹ́ ẹ lo màmá wa Mrs. Modupe Onítìrí Abíọ́lá láti ní pé ká kúrò lóko ẹrú ká kúrò nínú òkùnkùn ká kúrò nínú ìnira tó jẹ́ wípé ẹjọ́ wẹ́wẹ́ àròyé ojoojúmọ́ adúpẹ́ Ọlọ́run ìyanu tẹ́ mú wá tẹ́ mú dópin gbogbo àwọn tó wá dúró bíi China tó jẹ́ wípé wọ́n sọ wípé inú ìnira ni kí ọmọ aládé kú sí ní orúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́ nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run ní China àti gbogbo àwọn tó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú China láti máa ní ọmọ aládé lára lákòókò yìí láti ìgbà yìí lọ ara bẹ̀rẹ̀ sí ní máa ní China àti gbogbo àwọn tó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú China láti máa ní wa lára àwọn tó ń fòòró wa ọ̀tá ilé ọ̀tá òde amọ́niṣe ní afàìmọ́niṣe ní aṣenitán banidárò ní orúkọ bàbá wọn ẹ̀mí mímọ́ gbogbo àwọn tó dààmú wa ìdààmú máa wọlé tọ̀ wọ́n lọ nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run gbogbo àwọn tó rò pé wọ́n lè pa wá run ìparun máa wọlé tọ̀ wọ́n lọ nítorí gbogbo àwọn ọ̀tá gbogbo ọ̀tá wa ọ̀tá Ọlọ́run ni wọ́n Ọlọ́run náà ń bá jà ó ní ègbé ni fún ẹni tí ó dìde ìjà sí ẹlẹ́dàá rẹ̀ nítorí pé Ọlọ́run Elédùmarè òun ló gbé ìwà níjà ní àkókò yìí gbogbo ẹni tó bá nípa àwọn fẹ́ ṣe olùdènà ó ní orúkọ Jésù ilẹ̀ máa bá wọn jà ní orúkọ Jésù omi máa bá wọn jà àrá máa san pa wọ́n idà Ọlọ́run máa bà wọ́n ní gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn orílẹ̀-èdè ní ìdílé ni àbí orí kọ̀ọ̀kan ló bá ní pé ọmọ aládé òní ní ìsinmi àìsinmi wọlé tọ̀ wọ́n lọ láti ṣe Èdùmàrè ní gbogbo ohun tí Ọlọ́run dá ọ̀rọ̀ àṣẹ ló fi dá wọn ọ̀rọ̀ àṣẹ ló fi sí wa lẹ́nu ọ̀rọ̀ náà ló sì ní pé ká fi ṣe ilé ayé wa gbogbo ẹnikẹ́ni tó bá nípa àwọn jẹ́ olùdènà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè bíi China àti gbogbo àwọn aláfọwọ́sowọ́pọ̀ wọn ìdílé ni o àbí orí kọ̀ọ̀kan nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run ìdààmú ó wọnú ayé wọn lọ gbogbo ohun tó fi wá ṣe ó padà sórí wọn nítorí pé kòtò tí wọ́n rò pé àwọn gbẹ́ fún ọmọ aládé àwọn fún ara wọn náà máa kó sínú kòtò náà Ọlọ́run Ẹlẹ́dàá wa ó máa tì wọ́n sínú kòtò wọn ó ní àwọn olódodo ó ní wọ́n máa fi ẹsẹ̀ wọ́n máa fọ ẹsẹ̀ wọn nínú ẹ̀jẹ̀ àwọn ènìyàn búburú bẹ́ẹ̀ ló ṣe máa rí ọjọ́ ayọ̀ àwọn ọmọ aládé ó dé tán nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run gbogbo wa tá à ń rìn nínú ìmọ́lẹ̀ tá a fẹ́ òtítọ́ tá a fẹ́ ara tá a ní ìbẹ̀rù Ọlọ́run tá a dẹ̀ fẹ́ Ọlọ́run ọba ọjọ́ ayọ̀ wa dé tán nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run ọwọ́ agbára tó ti di màmá wa mú Mrs. Modupe Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn pátá ọwọ́ agbára náà ó máa dì wọ́n mú lọ ààbò Ọlọ́run ó máa wà lórí wọn ṣùgbọ́n gbogbo àwọn ọ̀tá wọn máa di tẹ̀mọ́lẹ̀ nípa agbára àti àṣẹ tí Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run tó aláṣẹ ọ̀run adúpẹ́ nítorí bẹ́ẹ̀ ti gbọ́ nítorí ọlá ọmọ yín nìkan ṣoṣo Jésù Kristi Olúwa wa àmín ẹ kú iṣẹ́ náà dájú. àjọ ń ṣe ni o. adúpẹ́ sà. ẹ ṣeun bá. ẹ ṣe nǹkan yẹn sà.
ẹ pè wọlé ẹ pè wọlé ẹ pè wọlé o. Bàbá wa kan à ń pè wọ́n ń decline nítorí wọ́n pè wá lẹ́ẹ̀mẹ́ta but èmi gan ti pè wọ́n ju ẹ̀mẹ́ta lọ báyìí wọ́n ń decline. Kódà mi ò ní pè yín mọ́ bẹ́ẹ̀ bá wá ráàyè ẹ lè pè padà ẹ ṣeun bóyá ó di mo ti pè yín gan tó ti pọ̀ jù báyìí ẹ ṣeun ẹ̀yin èèyàn mi tá a bá rí ẹni tó tún fẹ́ pè wọlé ẹ pè wọlé o àyè wà a máa retí pé àwọn èèyàn fẹ́ pè wọlé ẹ jẹ́ ká máa gbádùn orin wa lọ ẹ ṣeun. Democratic Republic of the Yoruba today, Togo, Togo. Ode Togo, Ode ti àlàáfíà. Ọ̀tá ilé ẹ ṣọ́ra yín. Ọ̀tá ìta ẹ ṣọ́ra yín. Ẹ̀yin aṣojú ẹ ṣọ́ra yín. Kọ́lọ́mọ́ kìlọ̀ fún ọmọ rẹ̀. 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 Ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi afẹ́kẹ́ pè wọlé ni a ṣe gbé orin ìbọ́ síta bẹ́ẹ̀ bá lè pè wọlé inú wa dùn ẹ pè wọlé ẹ jọ̀wọ́ ẹ pè wọlé o ẹ pè wọlé ẹ jẹ́ kí n wò bóyá mo lè súré gbé kinní kan bóde ní kí á máa sá ẹ ní sùúrù fún mi ẹ ní sùúrù o bóyá ó máa download tàbí ò ní download ẹ jẹ́ kí n wò. Trump called out Nigeria for the Christian genocide happening in the country. When Trump warned that the killings of Christians and innocent civilians must stop and promised that the US would not stay silent, China immediately responded, warning Washington not to interfere in Nigeria's internal affairs. Now think about that for a moment. China never said a word about the killings. It didn't call on the Nigerian government to protect its people. It didn't condemn the attacks or offer help. Instead, its first reaction was to tell America not to interfere. So the question is, why? Why is China so nervous about US involvement in Nigeria? The answer isn't complicated. It's money, it's power, and it's fear of exposure. For years, China has been quietly digging its roots deep into Nigeria, not just through trade or construction, but through something much darker, illegal mining and strategic control of resources. On the surface, it looks like a partnership. New railways, airports, bridges, loans. But behind those contracts, China is building influence, not friendship.
and its biggest interest isn't in Nigeria's people, it's in Nigeria's minerals. In states like Kogi, Zamfara, Niger, and Nasarawa, Chinese companies are heavily involved in mining gold, lithium, and other valuable minerals. Some of these operations are legal, many are not. Reports show that Chinese nationals have been caught running illegal mines, destroying farmlands, bribing local officials, and secretly shipping resources out of the country. Just this year, Nigeria's Minister of Solid Minerals confirmed that illegal mining is directly funding terrorism. And that's not a coincidence, because when armed groups control mining sites, the chaos benefits the buyers. They get cheap, unregulated access. That's the truth China doesn't want exposed, because much of ẹ that ṣeun mineral trade, ibi tí mo lè gbé dé nìyẹn ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ bá fẹ́ pè wọlé ẹ pè wọlé ẹ ti rí i pé ìjayà ti bá China nítorí gbogbo nǹkan tí wọ́n ń ṣe ẹ ti rí i wípé China kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ilẹ̀ Nàìjíríà tí ò kì í ṣèlú ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe àkóbá fún ọrọ̀ ajé ti àwa ọmọ aládé òun la ṣe ń sọ nísìnyí pé China ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ilẹ̀ wa bí ò ṣe pé kí wọ́n máa kó ọrọ̀ ajé wa lọ sílùú wọn àkómọ wọn sì rèé torí pé ìlú wọn láìpẹ́ yìí ó máa àgbàrá òjò yóò wọlé tọ̀ wọ́n wá ń bẹ̀ yẹn tí ó sì gba ẹ̀mí wọn tí ó bá wọn wó ilé wọn tí ó bà ọrọ̀ ajé wọn jẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè ẹ ṣeun. ẹ pé o a sì ní bí ìṣẹ́jú mẹ́sàn-án sí báyìí láti fi pè wọlé ẹ ṣeun. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀, Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀, Kolomo. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀, Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é mú ṣeré rárá tí rárá. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é kọlù rárá o. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò ṣe é kọlù rárá o. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá kò gbàgbére mọ́. Ẹni àrò. Rẹ́tìdé òde tó wò ó. Ẹni àrò. Rẹ́tìdé tọ́látọ́lá. ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi ẹni tí mo ti pè wọn náà ti jáde wá báyìí wọ́n fẹ́ bá èèyàn ọmọ aládé sọ̀rọ̀ ẹ ṣeun ọ̀yá. bẹ́ẹ̀ ni o àní kẹ bá ní gbé ìpè fún Chinese ṣìnkó ọ̀yá. ayé wọn ti rún dànù gbogbo ohun tó wà nínú bíbélì nínú Psalm 109 ni mo rọ̀ lé wọn lórí òjò iná ilẹ̀ wọn ò tún gbérí mọ́ gbogbo tó bá dáwọ́lé kò ní yọ sí eré mọ́. bẹ́ẹ̀ni yóò máa rí pẹ̀lú yípadà àṣẹ tuntun ilẹ̀ Yorùbá pè wá àwọn àdàlẹ̀ náà nígbè. àṣẹ wà. ẹ ṣeun. ẹ ṣeun àdúpẹ́.
ẹ̀yin ènìyàn mi ó kù ìṣẹ́jú mẹ́fà sí ẹni tó bá tún fẹ́ pè ẹ lè pè wọlé ẹ ṣé o. Láti dé pẹ̀lú ìfọkànbalẹ̀ àti àlàáfíà. Ọ̀dà ilẹ̀ aṣọra yìí. Ọ̀dà iná ẹ̀ ṣọ́ra yìí. Ẹ̀yin àjọjí ẹ̀ ṣọ́ra yìí. Tọ́lọ́mọ́ kìlọ̀ fúnra ọmọ rẹ̀. Tọ́lọ́mọ́ kìlọ̀ fúnra ọmọ rẹ̀. Tọ́lọ́mọ́ kìlọ̀ fúnra ọmọ rẹ̀. Ẹni àrò. ẹ pè wọlé a sì lásìkò díẹ̀ sí i. Ọ̀rọ̀ ọmọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba. Kò ṣe é mú ṣeré rárá àti rárá. Ẹni àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba. Kò ṣe é kọlù rárá o. Ẹni àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀. Kó pàgbẹ́rẹ́ mọ́. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde òde tọ̀wọ̀wọ́. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde tọ́lá. Ẹni àárọ̀. Democratic Republic of the Yoruba dìde pẹ̀lú ìfọkànbalẹ̀ àti àlàáfíà. Ẹni àárọ̀.
àlàáfíà, bí àlàáfíà. Ẹni àrò. Ọ̀tá ilé, ẹ ṣọ́ra yìí. Ẹni àrò. Ọ̀tá ìta, ẹ ṣọ́ra yìí. Ẹni àrò. Èyí náà ṣojú, ẹ ṣọ́ra yìí. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. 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 Ẹni àrò. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Democratic Republic of the Yorùbá. Kò ṣe é mú ṣeré rárá rárá àti rárá rárá. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Democratic Republic of the Yorùbá. Kò ṣe é kọlù rárá o. Ẹni àrò. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Ṣọ̀tà lọ́rọ̀. Ẹni àrò. Kolomo kìlọ̀ fún ọmọ rẹ̀. Ẹni àrò. Kọ̀gbàgbẹ́ ẹ mọ́. Ẹni àrò. Ẹni àrò. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá ti dé òde tọ́wọ́. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá ti dé dọ́là dọ́là. Ẹni àrò. Democratic Republic of the Yorùbá ti dé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà. Ẹni àrò. Àrò, àrò. Àrò, àrò, àrò. Abundance and peace. Democratic Republic of the Yorùbá ti dé Togo Togo. Ẹni àrò. Òde tọ́wọ́. Ẹni àrò. Ẹ̀pẹ̀ wọlé. Àwọn bàbá ní ẹni kẹ́kẹ́ kó pè wọlé. Àwọn àgbẹ̀jù wálẹ̀. Ó tún jẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún wá. Sunday, wọ́n ti gbà kátà o, eré o, eré kàlùkàlùkì, wọ́n lòwúrọ̀, ẹ ṣeun, ó dàbọ̀ o.
dàbọ̀.